Aṣíwájú la mọ̀ wá sí ní gbogbo àgbáyé ọmọ Odùduwà kí ló wá dé o. Ọmọ aláṣọ tó wá wá kísà, ọmọ ẹlẹ́nu tó tún wá ń jẹ. Ẹ̀wọ̀n ọmọ onílé tó ń sùn tàbí ẹ̀rù, àsìkò ti tó a ò fẹ́ mọ́. Ẹja lọ́rọ̀ kan lẹ́nu káṣọ ń gbogbo papọ̀ ká má ṣe ra wa lọ́mọ ìyá Haúsá. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ọwọ́ èmi àti ẹ̀ṣà ló wà. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ló jẹ́ wá lógún àsìkò ti tó. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ló jẹ́ wá lógún àsìkò ti tó. Àìpọ̀ ọmọ ejò ló jẹ́ ejò níyà ló ń fi ikú pa wọ́n òye o. Tọ́ka bá ṣíwájú o, tèrè tẹ̀lé ti paramọ́lẹ̀ tó tún bá tẹ̀lé. Ọlọ́dẹ náà dá tá dojú kọ wọ́n, ẹ̀tẹ́ ló máa bá bọ̀. Tọmọ Ọ̀yọ́ bá tẹ̀ lọ́mọ Ògùn, tọmọ Oǹdó bá tẹ̀ lọ́mọ Èkìtì, tọmọ Kogi àtọmọ Kwara, tọmọ ní pátá lóye Yorùbá tí bá ní máa dàgbọ́ ilé aṣù. Ilé àmọ́ tó dàpọ̀ gan tó jọ̀bọ̀ Odùduwà torí oríṣiríṣi ẹgbẹ́ ó wà. Òmìnira ló yẹ wá kó dẹ̀ máa tẹ̀ wá lọ́wọ́ tá bá ṣe ra wa lóṣooṣù ọwọ́. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá o, ló jẹ́ wá lógún òwe ìpínlẹ̀ Ògùn. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá o, ló jẹ́ wá lógún àsìkò. Ṣàníjì lórúkọ tèmi ṣòkòkò. Òmìnira Yorùbá, ló jẹ́ wá lógún àsìkò ti tó. Ọmọ Odùduwà ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ló jẹ́ wá lógún àsìkò ti tó. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ló jẹ́ wá lógún àsìkò ti tó. Ṣàníjì AYÉKޮTÍTÓ. Aṣíwájú la mọ̀ wá sí ní gbogbo àgbáyé ọmọ Odùduwà kí ló wá dé o. Ọmọ aláṣọ tó wá wá kísà, ọmọ ẹlẹ́nu tó tún wá ń jẹ. Ẹ̀wọ̀n ọmọ onílé tó ń sùn tàbí ẹ̀rù, àsìkò ti tó a ò fẹ́ mọ́. Ẹja lọ́rọ̀ kan lẹ́nu káṣọ ń gbogbo papọ̀ ká má ṣe ra wa lọ́mọ ìyá Haúsá. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ọwọ́ èmi àti ẹ̀ṣà ló wà. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ló jẹ́ wá lógún àsìkò ti tó. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ló jẹ́ wá lógún àsìkò ti tó. Àìpọ̀ ọmọ ejò ló jẹ́ ejò níyà ló ń fi ikú pa wọ́n òye o. Tọ́ka bá ṣíwájú o, tèrè tẹ̀lé ti paramọ́lẹ̀ tó tún bá tẹ̀lé. Ọlọ́dẹ náà dá tá dojú kọ wọ́n, ẹ̀tẹ́ ló máa bá bọ̀. Tọmọ Ọ̀yọ́ bá tẹ̀ lọ́mọ Ògùn, tọmọ Oǹdó bá tẹ̀ lọ́mọ Èkìtì, tọmọ Kogi àtọmọ Kwara, tán bá fún ìṣọ̀kan wọn gbogbo máa dẹ̀rọ̀. Gbogbo ẹgbẹ́ ta ní pátá tó jẹ́gbẹ́ Yorùbá tí bá ní máa dàgbọ́ ilé aṣù. Ilé àmọ́ tó dàpọ̀ gan tó jọ̀bọ̀ Odùduwà torí oríṣiríṣi ẹgbẹ́ ó wà. Òmìnira ló yẹ wá kó dẹ̀ máa tẹ̀ wá lọ́wọ́ tá bá ṣe ra wa lóṣooṣù ọwọ́. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá o, ló jẹ́ wá lógún òwe ìpínlẹ̀ Ògùn. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá o, ló jẹ́ wá lógún àsìkò. Ṣàníjì lórúkọ tèmi ṣòkòkò. Òmìnira Yorùbá, ló jẹ́ wá lógún àsìkò ti tó. Kapega, kapega, kapega.
yẹrí ìgbàgbọ́ wa ní pé má ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan tó òmìnira ní kẹ́jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ òpó adúláwọ̀. Like, comment, and share. When I look at Africa, many questions come to mind. Many times I ask myself, what would happen if Mwalimu were to rise up and see what is happening? Many times I ask myself, what would happen if Kwame Nkrumah and Patrice Emery Lumumba were to rise up and see what is happening? Because what they would be confronted with is an Africa where the Democratic Republic of Congo is unsettled. There is a war going on there, but it is not on the front pages of our newspapers because we don't even control our newspapers and the media. As I speak to you, the Central African Republic is at war, but we talk of it only mutedly. As I speak to you now, in South Sudan, the youngest nation in Africa, the Nuer have risen against the Dinka. As I speak to you now, Eritrea is unsettled. As I speak to you now, there is an ease in Egypt as there is an ease in Libya. In Niger, it is no better. In Senegal, in the Casamance, is no better. In Somalia, is no better. Africa is at war with herself. This is what they would be confronted with. They would be confronted with an Africa which statisticians and romantic economists say is growing, but which in truth is stagnated. That is the Africa that they would be confronted with. They would be confronted with an African which, as Professor Mlama intimated in our presentation here, is an African which is suffering from schizophrenia. He does not know herself. They would be confronted with an African whose young men and women have no interest and low love for their continent. They would be confronted with an Africa where young men and young women are constantly humiliated at the embassies of European countries and at the United States of America as they seek the almighty green card. They would be confronted with an Africa where young men and women from Niger, Nigeria, Senegal, Mali
and Mauritania drown in the Mediterranean as they seek to be enslaved in Europe. This time round, Africans are not wailing and kicking as they are being taken away to be enslaved. They are being seen wailing and kicking as they seek to be enslaved in Europe and America. This is the tragedy of Africa. They'll be confronted with an African where people have lost their self-pride. An Africa where Africans are not proud of their things. An Africa where in the hotels of Dar es Salaam or Nairobi, even food has foreign names. When we fry potatoes, we call them French fries, even when they are fried in Dar es Salaam. That is the Africa that they would be confronted with. They would be confronted with another Africa. An Africa which does not tell her story. An Africa whose story is told by Europe and America, the CNN, Radio Deutsche Welle, Radio France. That is the Africa they would be confronted with. They would be confronted with the young men and women who have no pride in Africa. When they want to enjoy themselves, they sing the praises of football teams from Europe and America. It is Manchester United. It is Arsenal. It is Real Madrid and Barcelona, not Yanga, not Mufulira Wanderers, not Gor Mahia, not FC Leopards. No. That is the Africa that they would be confronted with. They would be confronted with an Africa which does not enjoy its theater and drama. That Africa celebrates Leonardo DiCaprio. It celebrates Angelina Jolie and Brad Pitt. The Africa does not celebrate Genevieve Naji of Nigeria or Rita Dominic or Lou Jacobs of Nigeria. It does not celebrate Bongowood or Nollywood or Riverwood. It celebrates Hollywood. That is the Africa with which they would be confronted. They would be confronted with African women whose greatest source of joy is cheap grade B Mexican soap opera, La Patrona, La Mujer de mi Vida, The Rich Also Cry. Why must we remind ourselves of these realities? Because throughout the ages, the battle has always been the battle of the mind. And if your mind is conquered, then you are going nowhere. And that is why in the ages of enlightenment in Europe, the great René Descartes said, cogito ergo sum, I think, therefore I am. And therefore, if Africans are to begin to make a contribution in their affairs, Africans must begin to think. But the question is, are we thinking? We have universities in their numbers. Tanzania has universities including Dar es Salaam. Nairobi has universities, as indeed Kampala, as indeed South Africa, Johannesburg. We have all these universities. We have engineers. But our roads are not being made by Tanzanian civil engineers. It is the Chinese who are present in this assembly who are making our roads. So we have engineers who cannot even make roads. We have doctors whom we have trained. But when we are sick, particularly if we are of the political class, depending on who colonized you, if you are colonized by the United Kingdom, you rush to London. If you are colonized by the French, you rush to Paris. If you are colonized by the Portuguese, you rush to Lisbon. And if you are colonized by the Spaniards, you rush to Madrid, Spain. And recently, because the Asians are beginning to get their act together, we run to India. And very lately, because the Arabs are also beginning to get their act together, we run to Dubai. Notwithstanding that we have
the Kenyatta hostels of this country, the Muhimbilis of Tanzania, the Chris Hani Baragwanaths of South Africa, and the Mama Yemos of Kinshasa in Zaire or the Democratic Republic of Congo. But we have no faith in our doctors. In the area of education, we also don't have faith. Our political class introduced something that they call free education, but it's free indeed, free of knowledge. Because they are so suspicious of those institutions that the typical African politician would not dare take their children to those schools. Their children will be educated in the British system, in the American system, so that when they graduate, they go to the United Kingdom, to the United States. Not that there is anything wrong with those institutions, but the agenda is wrong because our leaders long lost the script and ought to be described for who they are, our misleaders. But we are co-authors of our own misfortune. Whenever we are given an opportunity to elect our leaders, we are given a blank check. And if you permit me a little latitude, and if you give me a blank check, and you allow me to analogize, and you say that I'm given the blank check to buy a Mercedes Benz, what we do is that when we are called upon, having been so empowered, we buy what one calls a tuk-tuk from India and expect it to behave like a Mercedes Benz. How does that happen? Because what we do is to elect thieves. We elect hyenas to take care of goats, and when the goats are consumed, we wonder why. When I look at Africa, mo kí o gbolé lónìí. Ṣé rí ètò tòní àrà ọ̀tọ̀ ló bá dé? Ó ṣeé ṣe ká ṣera wa lónìí torí pé òkú ọ̀rọ̀ yóò bọ́ lulẹ̀ lónìí. Ó ṣeé ṣe kéèmí àti yóò jà ká tó kò lórí ètò lónìí. Yóò bọ́. Àmọ́ ṣáájú kí n tó ṣe ohunkóhun, mo kọ́kọ́ fẹ́ lọ kí àwọn ènìyàn tí wọ́n ti wà lórí àga ìjókòó pẹ̀lú mi lónìí. Mo kí ẹ̀gbọ́n mi dáadáa, Adébáyọ̀ Òkìkíọlá Emmanuel. Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ẹ bá mi ṣètò yìí kó kárí ilé kó kárí oko. Bẹ́ẹ̀ ó ní mo kí Olúwafẹ́mi Ọlálékan. Ẹ káàbọ̀. Mo kí Samsudeen Ọládipúpọ̀. Mo wá kí Tóńkẹ́ àwọn sọ̀rọ̀ àwọn di Tóńkì àbí tí mo gbà á. Bẹ́ẹ̀ ni mo kí Àìná Francis. Mo kí ogun wa pé ẹ káàbọ̀ sórí ètò tòní. Ṣé eré ètò tòní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tí mo fẹ́ nà ní pàpà rèé. Ẹ dákun ẹni tó bá taba ẹ má fi ṣèbínú. Ọlọ́run tó mú wa lọ́jọ́ ìní o. Ọlọ́run mi yóò dùn ún o. Ọba tó ní kọ́kọ́rọ́ yìí tó ní. Ó ṣe ṣe kó ta bẹ́ẹ̀ mi gan lára gan bí bá ti sọ. Ní ajínigbé tó ń pa ní èrò tàbí ká má. Ẹ rí bí? Pa wá Ọlọ́run lọ́dún wa láwọn wípé ní tá a jẹ́ lélẹ̀ yìí. Ǹjẹ́ wọ́n gán mọ̀ pé irú èèyàn báyìí ni ọ́? Ṣé o mọ irú èèyàn tó jẹ́? Ṣé o mọ irú ẹni tí ń ṣe ọ́ gidigidi? Ṣé Yorùbá ni ọ́ ni? Àbí Fúlàní? Àbí Haúsá? Àbí Christian? Àbí Mùsùlùmí? Èwo ni ọ́ nínú gbogbo ilé tí mo dárúkọ yìí? Òní náà ló mà wípé ní tí a ń pè ní ẹ̀sìn ó yàtọ̀ gédégbégédégbé sí tí wọ́n gbélé wa lọ́wọ́. Àwọn yòókù tí ẹ̀mọ̀ rò pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ṣe jẹ́ pé ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé tí a mọ̀ sí ìṣẹ̀ṣe ni mo rí sí. Bẹ́ẹ̀ ni mi ò kúkú rí sí o, ṣùgbọ́n tí n bá sùn ohun tí mo ń rí àti tí mo ń fọpọlọ mi rò àti tí èmi gangan ń ṣe ìwádìí lé lórí lọ́wọ́lọ́wọ́ báyìí ó ló ń fún mi ní ọgbọ́n àti ìmọ̀ àti òye tí mo sì ń pọ̀ tàkì má bàa gbàgbé, torí pé tí ò bá sí mi mọ́ ètò tí mo ń ṣe lónìí
yóò sì máa wà ńbẹ̀ títí láéláé ni. Mo rìn mo wá ìmọ̀ débi tí èmi gan ti rò pé ṣé mo ti rí àmọ́ mi ò tí rí kankan nínú ìmọ̀ kékeré ìmọ̀ ni mo sì rí. Ọmọboriowo tún ti dé pẹ̀lú àwọn Àwọn ọ̀rọ̀ kan bẹ tí wọ́n nímọ̀ jù mí lọ, ọ̀rọ̀ ìkìlọ̀ tó máa yẹ bẹ́ẹ̀ ni wọ́n sì mọ̀ jù mí lọ. kú lérò. N tá ń pè ní ìmọ̀ yé wọn yékéyéké. Fẹ́ wo Àwọn tọmọborí. lè mọ ìmọ̀ sì yé wọn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọba Elédùmarè ọba tó dá èmi náà. Àtọmọ Kò ṣe mí lẹ́ni tí kàn ń sùn lásán tí yìí wádìí ohun gbogbo dájúdájú. gẹ́lẹ́ tó tọmọborí. Èmi ṣèwádìí eléyìí, Ẹ bá tó ẹ orí. mo sì di òótọ́ àti òdodo bẹ̀ mú. Ohun ọba ni nígbà tó jẹ́ lónìí. Ìran agbe tèmi ti dé mu laró, ìran àlùkò mi ti dé mu lósùn, ìran lékelèké mi ti dé mu wá lẹ fún. Odídẹrẹ́ a máa ké tiẹ̀ ní mẹ̀yàmẹ̀yà. Ẹ wò lónìí, ẹ jẹ́ ká jọ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ gbọ́ gudugbe ọ̀rọ̀. Àmọ́ ṣáájú kémi gangan tó fọ̀n, torí pé mi gangan fẹ́ fọ̀n, mo fẹ́ kọ́rọ̀ ó bọ́, kẹ́ ẹ lè mọ ìdí tó jẹ́ wípé àwọn tí wọ́n pera wọn ní àwọn ni wọ́n colonize wa yìí, àwọn tó jẹ́ wípé àwọn ni wọ́n dá wa, àwọn ni wọ́n tún wa dá láwòrán tá a dá fúnra lára wa, tó jẹ́ pé àwọn ni wọ́n dá wa, tá a mọ̀ sí àwọn British yìí. Aburú tí wọ́n ṣe ilẹ̀ Yorùbá ò kéré, aburú tí wọ́n ṣe fún wa ò kéré. Lára aburú tí wọ́n ṣe fún wa ni wípé wọ́n gba tí ń jẹ́ original gold kúrò lọ́wọ́ wa, wọ́n sì gbé pàǹdà lé èmi àti ẹ lọ́wọ́. Wá wo èmi àti ẹ lónìí, àwa gbé pàǹdà ọ̀hún, àwa gbé òrùbẹ́ ni wípé gold la gbé lọ́wọ́. Òní ló tún kọ́ ọgbọ́n kankan mọ ilé tó ti kọ́ tẹ́lẹ̀ ń bí yìí, ó tún rí nǹkan kan mú lọlé lónìí, eléyìí tí ó ṣe ọ ní kàyéfì, eléyìí tí ó dọ̀ lọ́pọ̀lọpọ̀ ọdún tó pé a ṣe bó ṣe rí rèé. Àmọ́ tí wọ́n gan bá jẹ́ni tí wádìí nǹkan dáadáa, tó o bá jókòó tó o wá ronú ẹ̀ wò dáadáa, wà á rí wípé òótọ́ ọ̀rọ̀ ń bẹ náà ọ̀rọ̀ tí mi máa borowó sọ lónìí. Mo ní ayé kò tọ́, bẹ́ẹ̀ lọ́run ò sì fẹ́kẹ̀. Ayé kò tọ́ ọ̀rọ̀, àwọn ayé yìí fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n a ó wí bẹ́ẹ̀ la ó sì sọ fún wa lónìí. Àmọ́ ṣáájú kí n tó wọnú agbami ètò lọ, ṣáájú kí n tó bẹ̀rẹ̀ sí ní ṣe ètò ọ̀hún, ṣáájú kí n tó bẹ̀rẹ̀ sí ní mu wá ní kọ̀ọ̀kan léjèèjì, ẹ wò ó, bàbá wa kan sọ̀rọ̀ ṣáájú kí ẹ̀mí kí ọlọ́jọ́ tó gbà wọ́n, kí ẹ̀mí ó tó gbà wọ́n. Mo ń wá àmọ́ ti ẹni tí mo kọ́kọ́ rí tó jẹ́ ti Ọọ̀ni of Ifẹ̀ àná kò clear dáadáa, níṣe ló ṣe ràbàràbà. Àmọ́ ti bàbá yìí tí a mọ̀ sí Aláàfin of Ọ̀yọ́ tí wọ́n clear díẹ̀ láti lè portrait tí mo fẹ́ sọ gangan ni, láti lè jẹ́ kí ẹ̀yin yàn kẹ́ mọ̀ ibi tí mo ń lọ àti ibi tí mo fẹ́ gúnlẹ̀ sí. Ẹ jẹ́ ká jọ wo fídíò ọ̀hún, ká jọ wo tí bàbá yìí tí wọ́n wá ṣeéṣe kí n repeat fídíò ọ̀hún ní ìgbà 3 àbí ìgbà 4 táwọn èèyàn bá ti ń wọlé tán bá ti ń jọyìn wa, kí wọ́n máa rí, kí wọ́n máa gbọ́, á wá bọ́ sí agbami ètò gangan. When the British came into Benin, they met what they never bargained for. They met a culture of civility, a culture and an orderly government. They met wonderful heart, and the antifact they met that we are in some cases superior to what they had in their own country. And they became peeved and jealous to the extent that they made up their mind that that kingdom would never survive. They went back, and then when they wanted to see the Oba very briefly, they said the Oba was not prepared to receive them. They became annoyed, went back to reorganize an invasion of that empire and the monarchy. What they did was to wipe out entirely the system, and if possible, that system would never survive. But the people fought with their lives. And in that exercise, the Anoba, the environment, was captured and exiled to Calabar, where he died. Everything they made, every effort they made to wipe out the system failed because of the intrinsic viability of that culture. It is an enduring culture, and that made the African race to be very proud of the Benin Empire. That the tried that they made, this culture survived, and the system of succession and the system of government, the monarchy, survived up to today. Is to the glory and to the fact that that system has intrinsic viability that made it to be resilient against outside invasion and outside interpolation. When the British came
into Benin, they met what they never bargained for. They met a culture of civility, a culture and an orderly government. They met wonderful heart, and the anti-fact they met that we are in some cases superior to what they had in their own country. And they became peeved and jealous to the extent that they made up their mind that that kingdom would never survive. They went back, and then when they wanted to see the Oba briefly, they said the Oba was not prepared to receive them. They became annoyed, went back to reorganize an invasion of that empire and the monarchy. What they did was to wipe out entirely the system, and if possible, that system would never survive. But the people fought with their lives. And during that exercise, the Anoba, the environment, was captured and exiled to Calabar, where he died. Everything they made, every effort they made to wipe out the system failed because of the intrinsic viability of that culture. It is an enduring culture, and that made the African race to be very proud of the Benin Empire. That they tried that they made this culture survive, and the system of succession and the system of government, the monarchy, survive up to today, is to the glory and to the fact that that system has intrinsic viability that made it to be resilient against outside invasion and outside interpolation. When the British came into Benin, they met what màá wá bó ti pín ẹlẹ́ẹ̀mejì darí báyìí ẹ̀kẹta yìí ni màá wá fi bẹ̀rọ̀ mi lé lórí. Ìwọ wò mí ọ̀rẹ́, wò mí ìwọ tó ń gbọ́ mi lónìí, dákun wá yá mi létí inú. Má mú ti ẹlẹ́sìn kan máa yọra rẹ kó pé o jẹ́ mùsùlùmí, yọpọ̀ o jẹ́ kìrìsìtẹ́nì, yọpọ̀ kó o jẹ́ ẹlẹ́sìn kan àbáláyé. Wá ríra rẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá báyìí, kí n tí mo fẹ́ sọ yìí kó lè yé ọ, kí ọgbọ́n tí mo fẹ́ kó kọ́ yìí kó o lè kọ́ lákọ̀ọ́yé kó lè yé ọ dáadáa. Má wo rẹ gẹ́gẹ́ bí I'm a Christian, I'm a Muslim, I'm traditional priest. Don't just look into that way. Look at yourself as a pure Yoruba, and then you'll be able to understand what I'm saying today, and then the message I will pass through to you today. Mo fi àsìkò yìí, mo fi kí àwọn èèyàn tí wọ́n ń darapọ̀ mọ́ wa. Mo fi kí Adébáyọ̀ Sunday pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bẹ́ẹ̀ ni mo kí Saheed Rukayat, mo kí yín pé ẹ káàbọ̀. Mo kí Raji Idris Alaba pé ẹ káàbọ̀ sí orí ètò. Bẹ́ẹ̀ mo kí Ajarat Bọ́lá pé ẹ̀yin náà ẹ káàbọ̀ sí. Ẹ dákun ẹ bá wa ṣe ètò yìí, ẹ jẹ́ kó kárí oko. Ẹ jẹ́ bí n tí mò ń sọ àti tí mò ń bá bọ̀. Ṣé bí ẹ gbọ́rọ̀ tí Aláàfin Ọ̀yọ́ sọ yìí pé nígbà tí àwọn òyìnbó yìí dé, wọ́n bá ń tí ò yẹ kí wọ́n bá ńlẹ̀ Yorùbá, wọ́n bá ń tí ò yẹ kí wọ́n bá ìyẹn ní ilẹ̀ adúláwọ̀ tí a mọ̀ sí South West Region, wọ́n bá ń tí ò yẹ kó bá. Nígbà tí wọ́n yóò fi dé Benin, ọba Benin gbà kò jẹ́ kí wọ́n rò manipulate, ó dó gẹ́gẹ́ bí ọba aládé, òun ló fà á tí wọ́n ṣe bínú tí wọ́n ṣe rọbọ lóyè. Ìtàn rèé, ẹ wá gbọ́ tàn, ẹ wá gbọ́ bí nǹkan ṣe dàrú àti bí nǹkan ṣe wọ́ wa tán fi wá fi ẹ̀sìn kìrìsìtẹ́nì àti mùsùlùmí tán fi gba tó jọmọ́ tán fi gba tó dá lọ́wọ́ wa. Wọ́n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ nígbà tán dé yìí, wọ́n bá ń tí ò yẹ kán bá ńlẹ̀, wọ́n bá ń tí ò yẹ kí wọ́n bá ńlẹ̀. Bẹ́ẹ̀ làwọn ọba kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá ò gbà fún wọn, àwọn ọba kan tí wọ́n jẹ́ ọba aládé ò gbà fún wọn, tó jẹ́ pé wọn ò tẹríba fún wọn, wọn ò bọ̀wọ̀ fún wọn. Àmọ́ kí ni wọ́n ṣe? Wọ́n lu agbára tí wọ́n ní lérí àwọn ọba yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Àmọ́ nígbà tí wọ́n dé, tí wọ́n bá wípé ètò bí a ṣe ń ṣe ètò ọrọ̀ ajé wa ti wà nílẹ̀, bí a ṣe ń dájọ́ ó ti wà nílẹ̀, bí a ṣe ń ṣe ìdájọ́ ti wà nílẹ̀, wọ́n bá ètò tó dùn, wọ́n bá ètò tó dùn gbọ́, wọ́n bá ètò tó jẹ́ wípé ó kan mọ́rin, ó fa kíkiyọ, ó kan mọ́rán. Wọ́n bá àwọn ètò yìí nílẹ̀, ẹ̀rù bà wọ́n, àyà wọn já torí pé tí wọ́n bá ó jọ wọ́n lójú, ó bà wọ́n lẹ́rù yegeyege. Wọ́n wá ṣèpinnu wípé àwọn ò sì ní jẹ́ kí ètò yìí kó wá sí ìmúṣẹ. Àdúrà wọn gbà lónìí torí pé ibi tí ilẹ̀ Yorùbá ò bá ti dé lónìí, kí ló ń jẹ́ Amẹ́ríkà? We are the giant of the world.
mo máa ń sọ pé àwa gẹ́gẹ́ ni wọ́n ń pè ní first giant of the world. Àwa gẹ́gẹ́ ló yẹ ká máa pàṣẹ fún gbogbo àwọn ọ̀dà tó kù, ṣùgbọ́n àwọn bàbá wa láyé gbọ̀n ìbẹ̀rù bó jẹ́ pé àwọn aláwọ̀ funfun rèé ó mú wọn, kò jẹ́ kí wọ́n ráyè dúró lórí ẹsẹ̀ wọn. Àwọn díẹ̀ tí ó dúró lórí ẹsẹ̀ wọn pé rárá àwọn ò ní gbà, níṣe ni wọ́n tún pa wọ́n. Eléyìí sì jẹ́ kí àwọn tó kù kẹ́rù ó bà wọ́n pẹ̀lú agbára àti ohun gbogbo tí wọ́n ní. Ẹ̀rù bà wọ́n. Àwọn òyìnbó ìbínú, wọ́n padà lọ. Ẹ wò ó, nígbà tí wọ́n padà lọ, ìtàn rèé, ẹ wá gbọ́tàn. Wọ́n wá ń bọ̀ pẹ̀lú Queen Elizabeth. Ó sì wà lọ́mọ kékeré ń gbọ̀ ọ̀hún, kò tí ì dàgbà dáadáa bó ṣe dàgbà lónìí. Wọ́n ń bọ̀ bẹ́ẹ̀. Nígbà tí Queen Elizabeth dé, Sókótó ni wọ́n ti lọ ṣe ìpàdé. Wọ́n ní kí gbogbo àwọn lọ́balọ́ba pátá, wọ́n ní kí wọ́n pàdé ní Sókótó. Ìwọ tó bá tún mọ̀tàn jù mí lọ, dákun yá mi létí inú kó wá gbọ́ mi. Wọ́n ní kí wọ́n pàdé ní Sókótó, àbí ṣé Kaduna dẹ̀ ní bóyá Kaduna, wọ́n ní kí wọ́n pàdé ní Kaduna. Wọ́n níbẹ̀ ni wọ́n fi ètò sí. Wọ́n pàdé ní Kaduna lóòótọ́, wọ́n fi ètò sí Kaduna. Gbogbo àwọn ọba aládé yìí, nígbà tí wọ́n ti wá nígbà àkọ́kọ́ tí jìnnìjìnnì ti bò wọ́n, gbogbo wọn ni wọ́n ń tẹríba fún Queen Elizabeth. Ṣùgbọ́n ọba kan ṣoṣo nínú àwọn ọba aládé yìí, olùlọ́kọ̀ tí ò tẹríba. Ọba yìí dúró pé kì í tún sóun lòun tẹríba fóbìnrin tó rọba aládé lò, níbi tí òun bá ti sí adé lórí tóun tó tẹríba fún ọba, á jẹ́ pé ọba òun gbọ́dọ̀ dòkú. Wọ́n fa ọ̀rọ̀ yìí. Queen Elizabeth bínú, ojú ẹ̀ lé kókó pé gbogbo àwọn ọba tó kù ni wọ́n sí fìlà lórí, wọ́n sí adé lórí fún èmi obìnrin ọmọ ọba ìlú èyìnbó. Ìwọ ọba yìí kọ̀ ò sí fìlà kúrò lórí. Wọ́n sì sọ fún pé tó bá kọ̀ tí ò sí adé orí ẹ̀, wọ́n ní kó jáde kúrò ní inú ìpàdé náà. Àmọ́ kí ni ọba yìí ṣe? Ọba yìí gbọ́n nú, ó gbọ́n lẹ́yìn. Ó ní ọ̀rẹ́ kan láàrin àwọn gbogbo àwọn ọba yìí, ìyẹn ọba of Benin. Ó sọ fún ọba of Benin, ó ní kí ọba of Benin, ó ní kó bọ́ta. Ẹ wo ìdí tí wọ́n ṣe gba agbára kúrò lọ́wọ́ àwa Yorùbá. Ẹ wo ìdí tí àwọn wọ̀nyí tí wọ́n ṣe gba ń tá ní kúrò lọ́wọ́ wa. Ẹ wo ìdí tí wọ́n ṣe rò wípé àwọn jẹ́ nǹkan nígbà tó yẹ pé àwọn gẹ́gẹ́ la jẹ́ nǹkan, la ní nǹkan. Ẹ wo ìdí tí wọn ò ṣe jẹ́ kí ètò wa kó wà succeed. Ẹ wo ìdí tí àwọn wọ̀nyí tí wọ́n ṣe gbógun ti ìran Yorùbá. Ẹ wò ó, wọ́n pinnu lóòótọ́ wípé ìran Yorùbá ò ní gbérí. Bẹ́ẹ̀ ìpinnu wọn sì wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n láṣẹ Èdùmàrè, ilẹ̀ Yorùbá yóò bọ́ kúrò lọ́wọ́ oko ẹrú. Ilẹ̀ Yorùbá yóò gbérí. Ilẹ̀ Yorùbá yóò dá dúró. Ilẹ̀ Yorùbá yóò dúró gẹ́gẹ́ bí ilẹ̀ orílẹ̀-èdè fún alára ẹ̀ tí ò sì sí kankan tí ó mí, nítorí pé ó ń sọmọ olóòkú bẹ́ẹ̀ ni o. A ò ní sí pọ̀pọ̀ ní òkú ẹ̀. Gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, àmọ́ lásán tí ò wá rẹran ni, tó bá pẹ́ tó bá ya. Ẹ̀kọ́ fojú mímu hàn, ọ̀nà ó sì là fún ìran Yorùbá, á sì gba ipò wa gẹ́gẹ́ bí ọmọ aládé. Ọba yìí kọ̀, ó lóun ò ní sífìlà kò lórí. Wọ́n ní tí ọba yìí ò bá ti sífìlà, wọ́n ní kó jáde kò nínú mítìnì ọ̀hún. Ọba yìí wá sọ fún pé òun ò ní jáde, ṣe bẹ́ẹ̀ ni kò ń sífìlà ni. Ohun tí bàbá fi ju ọmọ lọ, ó máa ń fi hàn, yóò fi hàn ni, kò ní file lọ́wọ́. Ìwọ obìnrin àtẹ̀yìntọ̀ lásán, òní náà ní sì jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún ọ. Ó wá sọ fún ọba Ọ̀bìnní, ó ní kí ọba Ọ̀bìnní, ó ní kó jáde kúrò nínú ilé ọ̀hún. Ọba Ọ̀bìnní bá jáde. Bàbá yìí ló bá mú adé orí ẹ̀, ó bá ṣe bẹ́ẹ̀ ni kó fẹ́ sí. Kò tí ì sí tán nígbà tí àwọn ajẹnilódé, ẹ mọ àwọn tí wọ́n sọ yìí, ẹ mọ̀ wọ́n, agbọ́n títa ni. Agbọ́n ta gbogbo àwọn tó wà mẹ́ títí kára Queen Elizabeth, the Queen of England. Agbọ́n ta wọ́n, agbọ́n ta ségesège sí wọn lára, débi pé ìpàdé ọ̀hún túká, wọn ò rójú ṣe. Queen Elizabeth gan ò lè dúró, ó sá. Àwọn ọmọ ogun ẹ̀ gan ò lè dúró, wọ́n sá. Àwọn tí wọ́n jẹ́ agbẹnusọ fún àwọn Northern nígbà náà, inú bí gbogbo wọn pé irú ìwọ̀sí wo leléyìí. Inú bí gbogbo wọn pátápátá, wọ́n sá. Ibẹ̀ ni ìpàdé ọ̀hún, ibẹ̀ ló parí sí lọ́jọ́ náà. Ibẹ̀ ni kíni o, ibẹ̀ ni ìpàdé ọ̀hún, ibẹ̀ ló parí sí lọ́jọ́ náà. Inú bí àwọn ìbò yìí pé a ti wá gbọ́ wípé agbára kan tó ń bẹ tó tún ju agbára àwọn lọ.
èyí náà wá pinnu wípé kí wọ́n lọ arrest ọba yìí, wọ́n sì ṣe bẹ́ẹ̀ lóòótọ́, wọ́n lọ arrest ọba yìí, wọ́n dẹ̀ fi handcuff sí lọ́wọ́. Ṣùgbọ́n kàyéfì ńlá wá rèé ìwọ ọ̀rẹ́ mi tó ń wò mí, handcuff ò dó lọ́rọ̀ ọba, níṣe ló bọ́. Handcuff tí wọ́n fi di ọba kò dúró. Láyé ìsinyìí sí àwọn ọba tí yẹ pé wọ́n ti ta ìṣẹ̀ṣe, àwọn ọba tó yẹ pé tán bá tí Fúlàní gan bá yìnbọn sí wọn lásìn ó ń wọlé sí wọn lára ni, sáwọn lọ́ba. Àwọn ọba ni mo ń sọ yìí, àwọn ọba tí wọ́n dúró digbidigbi láyé gbọ̀hún, tí wọn ò bẹ̀rù, tí wọn ò sojo, tẹ́rù ò sì bà wọ́n, táyà wọn ò mì. Ọba yìí dúró, wọ́n fi handcuff sí ọba yìí lọ́wọ́, handcuff yọ sọnù, kò dúró lọ́wọ́ ẹ̀. Ẹ̀yìn ìgbà yìí inú bí àwọn ará Haúsá, ìyẹn àwọn tí wọ́n wà ní Northern, inú bí wọn. Wọ́n sì lẹ̀ dí àpò pọ̀ mọ́ àwọn òyìnbó aláwọ̀ funfun yìí, wọ́n sì gbé ọba yìí, wọ́n gbé, wọ́n sì tì má àtìmọ́lé. Wọ́n ti ọba yìí má àtìmọ́lé. Nígbà tí wọ́n tì má àtìmọ́lé, wọ́n tì mọ́lé ni wọ́n wá fi ẹ̀ṣọ́ pé kí wọ́n máa ṣọ́ ọba yìí. Àwọn ẹ̀ṣọ́ ń ṣọ́ ọba yìí, wọn ò mọ̀ wípé ọba ti wà láàfin ẹ̀ tí ń jàmàlà. Ọba ti wà láàfin ẹ̀ tí ń jàmàlà. Ọba yìí ló wá ronú wò wípé ṣé ohun tóun ṣe yìí, ṣé ẹ sì mọ̀ àwọn tí wọ́n ń bẹ láyé àtijọ́, agbára máa gùn wọ́n, ipò a máa gùn wọ́n, omobo ní máa gùn wọ́n, wípé a kì í jí ọba ká ṣojo, a kì í ṣe kí ni o, a kì í jí ọba ká ṣojo. Bí ọba yìí bó ṣe pe dírẹ́fà ẹ̀nu, orúkọ dírẹ́fà ẹ̀nu máa ń pè ní Amanabọ. Ó bá ní ìwọ Amanabọ, wá dá mi padà sí Dìrí, jẹ́ kí n padà síbẹ̀, àmọ́ bó ṣe ń gbé mi lọ yìí o ò gbọ́dọ̀ wẹ̀yìn. Amanabọ ó bá ọba jìjà, ó bá ọba lágídí, ó ní bàbá kájí ó pẹ́ lórí, ó lóun ò ní fi í sílẹ̀, ó nítorí pé a ó jọ jàjà yìí ni, màá dúró tì yín. Àmọ́ ọba ní rárá, Amanabọ bó ṣe ń gbé mi lọ yìí ó gbọ́dọ̀ wẹ̀yìn, àyàfi ìgbà tó bá rí tí òtútù bá mú ọ. Tí òtútù ò bá ti mú ọ, ó gbọ́dọ̀ wẹ̀yìn, ó yá máa gbé mi lọ. Amanabọ ń gbé ọba lọ lóòótọ́, ó ń gbé ọba lọ lóòótọ́. Ó dé àárín kan gbọ̀ngàn, ó dé àárín kan, òtútù mú Amanabọ, òtútù mú jìnnìjìnnì bò ó, ló bá wẹ̀yìn wò, ó rí wípé ọba ti wàjà. Ta lọba tí mo ń sọ yìí? Ẹ̀yin lọ gọ́gù ẹ̀ wò pé the only Africa who reveals to bow for Queen of England, and then he decide to commit suicide instead. Bàbá yìí, ọba yìí pé àwọn kíláyé òun á yà para òun ju kí òun fi orí balẹ̀ fún obìnrin atẹ̀yìntọ̀ kan ni. Kí lorúkọ ọba tí mo ń dárúkọ yìí? Mo ṣèbà fún gbogbo ẹ̀yin ará Kogi State pé ẹ kú ìfọmọnìyàn ṣe. Ìtàn sọ nípa yín lónìí wípé ìdílé ẹ̀yin ni ẹni náà tí wọ́n ń sọ wípé àwọn ọba yín ò forí balẹ̀ fún ìran kankan rí. Táwa lorúkọ ọba ọ̀hún, ó náà máa ń pè ní Ata Amir. Orúkọ ọba ọ̀hún ni Ata Amir Oboni. Ata Amir Oboni olórúkọ ọba yìí, the paramount king of Kogi nígbà náà. Àwọn ìlú yìí wọ́n máa ń pè ní kíni o, àwọn ìlú tá a máa ń pè ní wọ́n ní ìlú kan rèé o, àwọn Ègèlè, àwọn ìlú tá a ń pè ní Ègèlè lósìn, tá a ń pè ní Ègèlè, ibẹ̀ lọ́ba ọ̀hún ti wá. Ọba yìí ò forí balẹ̀. Kí ni mo fẹ́ fàyọnú ọ̀rọ̀ tí mo sọ yìí ni pé àwọn wọ̀nyí bá agbára lọ́wọ́ wa. Wọ́n bá wípé a ní agbára, a ní tí àwọn Yorùbá ń pè ní ohun ìṣẹ̀báyé, a ní tá a fi ń sọmọlúàbí. Ṣé bẹ́ẹ̀ gbọ́ ohun tí bàbá wa sọ yìí pé nígbà tí wọ́n dé, wọ́n bá ohun tí ò yẹ kí wọ́n bá. Ohun tí ò yẹ kí wọ́n bá yìí ló ṣẹ̀rù bà wọ́n wípé táwọn bá jẹ́ kí àwọn wọ̀nyí, táwọn bá jẹ́ kí wọ́n máa continue lọ, táwọn ò bá pa system of government tí wọ́n nílẹ̀ jẹ́, agbára àwọn ò ní ká wọn. Ibẹ̀ láti rí àwọn òpònú kan lónìí, ibẹ̀ láti rí àwọn tó rí wọn òpé kan lónìí tí wọ́n wá lọ gbé ère kun Elizabeth, wọ́n wá ń wọ́de, wọ́n bẹ̀rẹ̀ sí ní pigbe, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìn. Òpònú tí ò mọ̀ tàn, tí ò wá tàn bá ṣe bíi, tí ò wá tàn pé irú èèyàn wo gangan lòun. Kí ni identity tèmi àti ẹ? Ó ní ìjẹ́ ọmọ Yorùbá ṣáájú kó tó jẹ́ Kristẹni, ó ní ìjẹ́ Yorùbá
ṣáájú kó o tó jẹ́ mùsùlùmí, torí pé ibi tí a ti bí ọ tó o ti jáde, ibi tó o ti jáde gẹ́gẹ́ ni wọ́n ń pè ní identity tiẹ̀. Àwa wo identity ọ̀hún, òun náà ni tí a ń pè ní Yorùbá. Jẹ́ kí n wá la kinní kan yíyọ lónìí. Ìwọ àfáà, mo tún padà sọ́dọ̀ yín, ẹ̀yin pásítọ̀, mo tún padà sọ́dọ̀ yín tẹ́ ń sọ wípé ẹbọ òun làwọn oníṣẹ̀ṣe ń ṣe. Èyí gbogbo yín pápátá lẹ́jọ́ ń ṣẹbọ. Àfáà ò gbé wọn ẹbọ dání, pásítọ̀ ò gbé wọn ẹbọ dání, bóyá làkàyè wo òjò lọ síbẹ̀. Jẹ́ kí n yé ẹ létí inú. Ìwọ wo kinní kan wọ̀nyí ní ayé àtijọ́, tí abiyamọ bá fẹ́ bímọ, tó bá ń lébọ̀ tó bá jẹ́ àwọn bàbá wa ayé àtijọ́ ni, wọ́n ní ẹni kí a ru abiyamọ bẹ́ẹ̀, ẹni kò ṣe ewédú. Tán bá ṣe ewédú tán, wọ́n ní ẹ ro àmàlà tàbí kẹ́ ẹ ro ọbẹ̀ ẹ̀fọ́ fún un, tàbí kẹ́ ẹ bá ro sẹ̀mó. Wọ́n wá ní kí abiyamọ, wọ́n ní kí aláboyún ọ̀hún, wọ́n ní kó bu òkèlè, wọ́n wá ní kó sọ òkèlè ọ̀hún, wọ́n ní kó sọ mára ògiri. Tó bá ti wá sọ òkèlè ọ̀hún mára ògiri, eléyìí tó bá ti jábọ́ níbẹ̀, wọ́n ní kó mú kó fi jẹ ọbẹ̀ ewédú wẹ́rẹ́ báyìí, òun náà ni yóò sì bí. Mo tún ti fún ọlọ́gbọ́n kan lónìí, ìwọ tó bá lè ṣe é, tí ìyàwó rẹ bá ń rọbí fọjọ́ pípẹ́, ohun kan tó yẹ kó o ṣeré, kò kí sóògùn o, nǹkan àbáláyé tí wọ́n bí nǹkan àbáláyé àwọn bàbá wa ni, bọ̀ tó bá jẹ́ pé láyé sí ni, wọ́n ní no, síríkù ni. Ẹni tó fẹ́ lu kan sọ pé no, I cannot eat it, it's very contaminated, something that already found in the ground, why do you want me to eat it? Bẹ́ẹ̀ ó sì gbé rẹ lọ sí ilé ìwòsàn, wọ́n wá sọ fún ẹ wípé CSS ni wọ́n ṣe fún ọ, ó dẹ̀ san 500,000, wọ́n tún wá ní kí ọ̀rẹ́ kó tún sáyìn pé bóyá 50-50 nínú kò yé tàbí kò mọ̀ yé. Wọ́n gbá tó dákú lọ́wọ́ ẹ, wọ́n gbé padà jẹ lọ́wọ́. Èkíní nínú ẹ̀ nìyẹn, ìwọ wò ó. Èkejì nínú ẹ̀, ó ní kí wọ́n tún wá wò lónìí, kí gbogbo pápá tán lẹ́lẹ́bọ, àfiwọ́ tó bá mọ̀ pé ẹlẹ́bọ ni olókù. Tí nǹkan bá ṣe ọ́, bóyá ọlọ́pàá bàbá tó bí ọ tó wá ní pé kó o sọwọ́ báyìí, tó wá sí pẹ́pẹ́ tó wá ní ohun tí mo rí látẹ̀lẹ́wọ́ ẹ̀ yìí, ohun tó mọ̀ nágbára jùmọ̀ ni. Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, ìwọ mú ojú olóńgbò, mú atare méjì, mú kinní kan, dà sínú omi, máa mú láràárọ̀ fún ọjọ́ mẹ́ta. Wá ní no, I cannot do that. Ẹlẹ́bọ ni, àwọn ẹlẹ́bọ òfò, àwọn ẹlẹ́bọ, wá bẹ̀rẹ̀ sí ní pè wọ́n lẹ́lẹ́bọ. Àmọ́ ìwọ iná wá gbé rẹ̀ wá lọ sí hospital pé nǹkan kan yìí ń ṣe ọ́, kí ni wọ́n ṣe fún ọ? Wọ́n wá wò ó, wọ́n á gba ẹ̀jẹ̀, wọ́n ní wọ́n fẹ́ test ẹ̀jẹ̀ wò. Ohun àkọ́kọ́ nìyẹn, wọ́n á ní kó ya x-ray láti wo ohun tó fẹ́ ṣe ọ́ nú àgọ́ ara ẹ. Wọ́n á ní kó lọ sí x-ray, wọ́n á ní kó lọ ṣètọ̀ tá a mọ̀ sí urine, wọ́n á ní kó lọ yàgbẹ́, wọ́n á ní kó lọ ṣègbà, wọ́n á ní kó ṣàwo. Nǹkan tí bàbá yìí tó ṣe pẹ́pẹ́pẹ́ lórí ọwọ́ ẹ, tó sì rí gbogbo ohun tó ń ṣe ọ́ pátápátá, wàá ṣe test bíi 5 àbí 6. Nígbà tó bá ṣe test tán, ó ní wọ́n á tó rí ohun tó ń ṣe ọ́. Wọ́n á sọ fún mi pé ohun tó ń ṣe ọ́ rèé o. Wọ́n á ní ohun tó ń ṣe ọ́ ní, wọ́n á ní àwọn ti rí. All right, this is description drugs. O gbọ́dọ̀ máa lo 2 láàárọ̀, lo 2 lọ́sàn-án, lo 2 lálẹ́, lo 2 ní kankan. Ní báwo ni wọ́n ṣe mọ ohun tó ń ṣe ọ́? O pè wọ́n ní síríkù because pé kí ni wọ́n lo ohun tí a mọ̀ sí scientist technology tí wọ́n wá jí kó lọ́dọ̀ wa, tí wọ́n wá jí gbé lọ́dọ̀ wa, òun ni wọ́n lò fún ọ. Ìwọ ò mọ̀ bẹ́ẹ̀, o rò pé síríkù ni. Wàá ní pé wọ́n ti ṣe ọ́ lóore, wọ́n ṣe ọ́ níbi ni, o tí mọ̀ kankan. Ìwọ àfáà, mo tún padà sọ́dọ̀ ẹlẹ́ẹ̀kan sí, àti ìwọ pásítọ̀, mo tún padà lẹ́ẹ̀kan sí. Tẹ́ ẹ ní àwọn tí wọ́n sọ wípé ẹ wò ó, láyé àtijọ́ ìran Yorùbá ló kọ́kọ́ lo fóun. Bẹ́ẹ̀ ní tí a mọ̀ sí atọ̀nà lónìí, ohun tí wọ́n ń pè ní atọ̀nà lónìí, ìran Yorùbá ló kọ́kọ́ lò. Ẹ̀yin mélòó lẹ́wẹ́rẹ́ àjàn o, àjàn o, wọ́n ti fẹ́ mú kinní kan ní kinní kan o, ibi ni wọ́n gbà báyìí, ó yá àjàn gbà bíi, wàá já sí bíi, wàá já sí bíi, ó pàdé wọn lẹ́sẹ̀ gbòjì ní kinní kan, ibẹ̀ ni kó dúró sí o. But àmọ́ tó bá fẹ́ rìnrìn àjò, tí babaláwo tó lọ bá sọ pé ó da ifá rèé, ifá nítọ̀ ìrìn àjò tó fẹ́ rìn yìí o, má gba ọ̀nà Sókótó o, torí pé wíwú abẹ́ wà ní síríkù ni. Bọ̀ wá sọ fún mi lónìí, ìwọ àfáà tó pè ní síríkù, ìwọ pásítọ̀ tó pè ní síríkù, ṣé o lo Google Map? Mo bí ọ́ lóòrè, ṣé o lo Google Map? Ìwọ wèmí àti ẹ, tá a bá ń ti bí yìí, bóyá ń ti Ìbàdàn, à ń lọ sẹ́kọ̀ọ́, ìwọ tó mọ̀nà, àwa mú fóònù ẹ, wà ní Google Map from Ibadan to Lagos. Àwa ní tam from Ibadan to Lagos in 300 kilometers, turn right. Wọ́n náà dẹ̀ turn, wà turn sí right.
a tún wá sọ pé o in 200 kilometers we are moving to Abudagara Street, turn left, wà tún lọ bẹ́ẹ̀. A tún wá ní now in 400 kilometers we are moving to Saguru Maraji Estate, wà tún wá lọ bẹ́ẹ̀. A tún wá máa fún ẹ láwọn sign kan wípé tó bá jẹ́ pé green line or red line pé there is a no drop on the road. Ó mà pé ní síríkù, ǹjẹ́ ìwọ in tó ń bẹ nínú Google map tó fi mọ àdúgbò bí tó wà, tó fi mọ bí tó ń lọ, tó fi mọ bí tó dé, ó mà béèrè. Ìwọ tó ń pè ẹ̀sìn àbáláyé tó ń pè ní síríkù, ó mà béèrè pé kí ni ó béèrè lọ́wọ́ ẹ pé ìwọ Google map yìí kí ni wọ́n fi ṣí ọ, kí ni wọ́n kó sínú ẹ, kí ló wà nínú ẹ tó fi ń fọhùn bí èèyàn, ó mà béèrè lọ́wọ́ ẹ. Àmọ́ tó bá wá rìn gẹ̀rẹ̀ tó ti fẹ́ dẹ́kọ̀ọ́, a wá tún wá sọ pé in 3 or 4 minutes you are about to reach your destination. Your destination is on the right side. How did Google Map knows that your destination is on the right side? Do you ever ask yourself? Ó lè bi rẹ léèrè, ó dẹ̀ ń lo Google Map lónìí, àbí ta nínú yín tó sọ wípé ẹbọ làwọn kinní yìí ń ṣe tí ò lo Google Map nínú yín? Ta ni ò lò? Ẹ jẹ́ ká wá ìmọ̀. Ìyẹn ni ó jẹ́ ká lè mọ̀ wípé n tí àwọn òyìnbó yìí bá lọ́wọ́ wa àwọn ọmọ Yorùbá nígbà tí wọ́n dé, ó kọjá òye wọn, ó kọjá ọpọlọ wọn, ó kọjá làákàyè wọn, ó kọjá ìròrí wọn. Wọ́n sì gbìyànjú wípé àwọn gbọ́dọ̀ bà sísítẹ̀mù yìí jẹ́ ká má lè rí lò. Kékeré tún wá nìyẹn o. Wọ́n tún wá wo nǹkan míì tuntun wá burú jù. Eléyìí tá ń ṣe tẹ́ pèèyàn ní pé ẹlẹ́bọ ni. Ìwọ wò ó, ìwọ àáfàá àti ìwọ pásítọ̀ lónìí, ẹ lọ kó millions of naira, ẹ lọ kó, ẹ lọ fi ra bulletproof, ẹ rà wá sílé, ẹ gbé wọ̀, ẹ wà sọlé. Jọ̀ọ́ mo fẹ́ bi ọ́ léèrè, ṣé wọ́n sọ fún ẹ pé ọ̀tá ò lè wọ ara rin ni? Ṣòro pé erin lásán ló gbé wọ̀ ni? Erin lásán kọ́ ló gbé wọ̀. Àmọ́ àwọn bàbá wa mọ́nimọ́ni láyé ọjọ́ òun, kí ni wọ́n á ṣe fún ọ? Ó nídìí àti gbẹ́wò orin wọ̀ kó o tó ní tó ń jẹ́ bulletproof lára. Gbẹ́rẹ́ méjì níwájú, gbẹ́rẹ́ méjì lẹ́yìn, wọ́n á sì bẹ bu ẹbu sí i, wọ́n wá dán wò lára ẹ, wọ́n á ní máa lọ ayẹtanu. Wọ́n á ní no, that is flick. Kọ́lọ̀ kó foríjì mí, mo ti ṣẹ̀ṣẹ̀ sí kíní kan ìgbà wà wá bẹ̀rẹ̀ ẹ wà kọ́ndẹ́mu tọ́lọ̀ fún yín tó jẹ́ pé very simple tọ́lọ̀ fún yín láyé. Ẹ wà kọ́ndẹ́mu ẹ bàjẹ́. Bọ́wọ́ ẹ sì lè kó bóyá bí millions of naira kẹ́ ẹ lọ fi ra bulletproof, kẹ́ ẹ wá gbé wọ̀, wọ́n á ní ẹ̀wù rin, ẹ̀kọ́ wá gbé. Ṣùgbọ́n rántí pé ẹ̀wù rin yìí ó níbi tó lè dáàbò bò lára ẹ̀. Tán bá fún ẹ níbọn lójú sí kò ní wọlé ni. Tán bá fún ẹ níbọn lẹ́sẹ̀ sí kò ní wọlé ni. Yóò wọlé torí pé kì í ṣe pé ó wọ̀ fúlì gẹ́gẹ́ bí aṣọ. Wọ́n kàn fi kọ́fà chest àti báàkì ẹ lásán ni. Àmọ́ tán bá fún ẹ níbọn ní tẹ ẹsẹ̀ sí kò ní wọlé ni. Àmọ́ tán bàbá wa yìí ní lọ́wọ́ tí ń jẹ́ ayẹta, tán bá ti sí ọ lára, gbogbo bí kíbi tí bàbá bàlá rẹ báyìí yóò mọ ìyẹn dànù ni. Èwo ló wá lágbára jù nínú méjèèjì? Èwo ni ó nítumọ̀ jù nínú méjèèjì? Ó sì ní gbé wọ̀ mọ́, kì í ṣe lè bí a tó yẹ pé tó bá gbé wọ̀ bí àwọn lè jí gbé tó bá ti ń bẹ lára, ó ti ń bẹ lára títí tó fi kú ló wà lára tí ò sì ní kúrò, àbí tó bá jèwọ́ ẹ̀ lókù. Kí wá ló wá dé? Tá àpọ́n tá lọ́n fún wa, tá àpọ́nlé. Ntọ́ lọ́n fún wa rèé, ẹjẹ́ àgbàgbọ́, ẹjẹ́ àmójútó, ẹjẹ́ àṣẹ ní dáadáa. Ẹ má jẹ́ ká tàbùkù ẹ̀ mọ́. Àwọn tí wọ́n wà láyé ọjọ́ òun, tí wọ́n bá wa láyé ọjọ́ òun, wọ́n rí tàn pa, wọ́n rí tàn sọ, wọ́n sì kọ ìtàn sílẹ̀. Òyìnbó kan rí láyé. Ìtàn ọba ni mo sọ yìí. Kí lorúkọ ọba yìí? Ọba yìí ni wọ́n pè ní Ata Amir Oboni. Ìwọ náà lọ wádìí ìtàn. Má fi gbogbo ara sùn. Lọ wádìí dáadáa. Kí ló dé tó ṣe ń pè wá ní Yorùbá lónìí? Ọ̀pọ̀lọpọ̀ wa ni ò mọ̀. Ṣùgbọ́n à ń jẹ́ Yorùbá yìí, adẹ̀ tó ń pè mọ́ra wa. Àwọn Fúlàní, àwọn Haúsá náà tí ni wọ́n sọ wá ní Yorùbá. Nígbà tí wọ́n rí wípé ọ̀rọ̀ wa kì í gbọ́ràn sí wọn sọ pé Yárúbáwá tí wọ́n sọ di Yorùbá, ìyẹn ni wọ́n pè ní ẹlẹ́tàn. Go and Google it. Go and Google the meaning of that Yoruba in even many dictionary. Go and Google it. You will see clearly that ìtumọ̀ ni wípé Yárúbáwá ẹlẹ́tàn. I have a video who give more explanation on that. Bí a ti má lè play ẹ̀. Ẹ rí wípé ibi tá ń lọ òpọ̀,
ibi táwa Yorùbá ti yà sí ibẹ̀ ló jìnnà, a sì ní àtúnṣe láti ṣe torí pé àtúnṣe wà fún wa láti ṣe báyìí tá a bá ṣera wa níṣọ̀kan, tá a bá dúró níṣọ̀kan yìí a rí àtúnṣe yìí a rí ṣe, ohun tó sì ti wọ́ yìí a rí wọn control, kò sí bó ṣe wulẹ̀ kó wọ́ tó a rí ohun tó wọ́ yìí a rí control, nítorí pé ní ayé àtijọ́ ojú rí nígbà tí wọ́n ń kó àwọn ènìyàn wa lẹ́rù, ní ayé àtijọ́ ojú rí nígbà tí wọ́n ń kó àwọn ènìyàn wa tí wọ́n ń kó wa lẹ́rù, ojú rí tó, àmọ́ lónìí ọpẹ́ nínú ọpẹ́ ló yẹ ká máa dúró pé àwọn kan ti wà tí wọ́n ti jìyà fún wa, tí wọ́n ti jẹ́ kí ìyà yìí tí wọ́n jẹ́ kí ìyà yóò jẹ wá gbé, tí wọn ò jẹ́ wípé wọ́n gbà wá lọ́wọ́ àwọn tí wọ́n ń tà wá fún abágánná tí wọ́n ń tara wa, wọ́n dẹ̀ máa fi ènìyàn wọ́n á fi gba port, wọ́n á fi ènìyàn wọ́n á fi gba aṣọ, wọ́n á fi ènìyàn wọ́n á fi gbohùnkóhun. Ìwọ tó mọ ọba Àtà tẹ ní ẹ̀mọ́, ọba tí mo ń sọ rèé, ọba yìí ni wọ́n ń pè ní ọba Àtà Amir Obobi ti ìlú Ìgèlè ní Ogun State àbí ní Kogi State, ọba tí ó dọ̀bálẹ̀ fún Queen Elizabeth lélẹ́yìí, bọ́ wọ́n ti wà lábẹ́ Kogi State nsìn, ìwọ náà gọ́gù ẹ̀ wò kó wò ó bóyá ń tá ń sọ bóyá òótọ́ ni àbírọ́ ni, yóò yí wọ́n nàdá pé ń tá ń sọ yìí ó kò lọ́rọ̀ àwàdà, ó kò lọ́rọ̀ ẹ̀fẹ̀, ó kò lọ́rọ̀ eré, òtítọ́ a máa korò, òun ṣe ní ayé kò tọ́, bẹ́ẹ̀ sì rèé ọ̀run tá a wá ń lọ igi òun sì fẹ́kẹ́, wọ́n á ní ẹ jẹ́ ká tayé yanjú ẹ̀, òótọ́ tèmi mú wá fẹ́ lónìí nínú ọ̀tí gbọ́ yìí, tún wá wò ó bá a ṣe jẹ́ ọmọ Yorùbá tó, bá a ṣe jẹ́ aláwọ̀ funfun aláwọ̀ dúdú tó, àtún pọ́n tọ́lọ́run fún wa àpọ́nlé, níṣe la tún máa ń tàbùkù tọ́lọ́run fún wa tó jẹ́ ẹ̀sìn tiwa gẹ́gẹ́ tọ́lọ́run gbélé wa lọ́wọ́, a sì ń tàbùkù àwọn nǹkan wọ̀nyí nítorí kíni, nítorí wípé ohun tí wọ́n mú wá fún wa, ohun tí wọ́n gbà wá fún wa, ohun tí wọ́n fún wa pé kí èmi àti ó bẹ̀rẹ̀ sí ní lò ó, tí èmi àti ẹ ò sì mọ ìdí ẹ̀, tá a sì mọ ibi tó ti wá, tá a mọ ibi tó ti ṣẹ̀ wá, tá a mẹ́ni tó sú, tá a mẹ́yẹ tó sú, èmi àti ẹ mọ̀ gbá kan rè, ìyẹn ni pé a gba ẹ̀sìn ẹlẹ́sìn, a gbá kan rí kankan, a sì wá sọ di ogun asọ́dọ̀tẹ̀ débi pé níṣe la tún wá ń bára wá jàlé lórí, níṣe ni a ò ní àgbọ́yé àti àgbọ́yé lórí ẹ, bẹ́ẹ̀ la ò sọnù pé tí èmi àti ẹ bá fọwọ́sowọ́pọ̀, tá a bá jọ pawọ́pọ̀, òun nìkan ni kíní la fi lè já lájàbọ̀, òun nìkan la fi lè já lájàbọ̀. Kàyéfì ńlá kan tó ṣẹlẹ̀, ìwọ láti mọ̀ wípé tí wọ́n bá ń sọ ní pé colonizing slave ó wà ní Badagry, ẹ jẹ́ kí n sáré play fídíò yìí fún wa ká wò ó ní ayé ìgbọ̀hún bí wọ́n ṣe ń tà wá lẹ́rú. Ayé ìgbọ̀hún ẹnìkan kan ti sọ wípé títà tí wọ́n ń tà wá lẹ́rú yìí ó ní àwọn kíni o, ó ní àwọn ẹlẹ́bọ ni, ṣùgbọ́n wọ́n nígbà ayé ẹrú yìí náà wọ́n ti introduce Muslim sí wa, Christian ti wà láyé ẹrú yìí, àwọn kan sì ń ṣe láyé ìgbọ̀hún. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí, ó tún sì ń padà bọ̀ torí pé tó tò ní nípele láò máa mú, a ó máa mú nípele, a ó sì máa mú ẹ̀rí wá ilé tí yóò máa dájú wípé ìran Yorùbá ní agbára, ìran Yorùbá a ní ẹbí tí a bá jọ fọwọ́sowọ́pọ̀, tá a bá gba òmìnira ara wa, a ó padà wá lékè, a ó sì borí ogun, ṣùgbọ́n kì í ṣe ní tó lè ṣe ní kíákíá bẹ́ẹ̀, nítorí pé ó gba ọgbọ́n àti làákàyè, ó gba tó jẹ́ wípé èmi àti ẹ a ó jọ wò wípé níbi tá à ń lọ yìí ṣá gbọ́dọ̀ múra dáadáa, bẹ́ẹ̀ láà sì gbọ́dọ̀ sójò, bẹ́ẹ̀ lẹ́rù sì gbọ́dọ̀ bà wá, torí pé ọmọ akíniwá tí ò gbọ́dọ̀ sójò, ìran ọmọ akíniwá a ò gbọ́dọ̀ sójò, tá a bá ti fojú kún a ní tètè débi tá. I can't tell you where you come from. What's your native name, ma? Me, I don't have one. You don't have one? I used to be a Muslim, so Miriam is a Muslim name. Miriam is a Muslim name. My name is Miriam Oyakilome, actually. Okay. Yes. Sir, what's your name, sir? My name is Michael. Michael, what's your native name, sir? Abayomi. Abayomi. With that name Abayomi, I immediately know that Abayomi is from the Yoruba. But with your name Miriam, I can't tell you where you come from. It's an Arabic name. With my name Moshood, I can't tell us where I come from. Where are you from? Moshood is an Islamic name. Anybody can be a Moshood. Okay. I just wanted to know how powerful African names are. My name is Bamidele. Can you tell me where I come from with that name? Yoruba land. Yes. We African, we have a name that tells story, history, or directory. Through your name, someone can locate you. As an African. Ìwọ wo báwo ló ṣe fẹ́ mọ identity tiẹ̀? Ibi ìgan ni mo ń lọ
báwo ló ṣe fẹ́ mọ identity tiẹ̀ nígbà tó bá ń jẹ́ orúkọ lórúkọ nígbà tí ó ń jẹ́ orúkọ lórúkọ báwo ló ṣe fẹ́ mọ identity tiẹ̀ ìwọ arákùnrin yìí ọmọ kékeré yìí ọmọ tí ò ti ju 21 years lọ tí ń bá wo èjì ẹ̀ ó bi wọ́n léèrè ìbéèrè tí wọn ò sì lè dáhùn ó ní kí lorúkọ wọn because pẹ̀lú orúkọ rẹ ni màá fi lè dá identity ẹ mọ̀ ó ní Mariam ni a lè wádìí ẹ̀ torí pé àmọ́ mẹni tí ń ṣe ó ní pẹ̀lú orúkọ tó jẹ́ yìí mi ò lè mọ irú ẹ̀yà tí ó ṣe ọ́ mi ò lè mọ irú ẹ̀yà tó jẹ́ torí pé orúkọ rẹ ò kí ṣe orúkọ Yorùbá rárá bẹ́ẹ̀ ni mi ò sì lè wádìí ó ní ṣùgbọ́n tó bá pera rẹ ní Adékànmí Ọlásùnkànmí Ọládélé Ọláwándé má ti mọ̀ wípé ìran Yorùbá òun náà ni. Your name song can tell you where you come from, but during slave era, slaves don't have identity. They bear their master's name or any. Àmọ́ nígbà tí ilé tígbà ní lásìkò ìmúnisìnyí àwọn tí wọ́n bá mú lẹ́rú yìí wọn kì í ní orúkọ ẹni tó bá rà wọ́n lẹ́rú orúkọ ń tọ̀hún òun náà ni wọn yóò jẹ́. Any name their master wish to give to them. Like when you buy a dog and you give your dog any name you wish to give to your dog. If the white men that is slave, our forefathers retain our forefathers' name, it will be very easy for the black Americans to repatriate back to their people. But because they didn't retain their name, it's not easy for the blacks over there to trace their roots. The world know this compound as Brazilian Barracoon. Most slaves taken from this compound were being taken to Brazil, and most of them were Yoruba origin. Today in Brazil, there's a god mostly worshipped by the Yorubas called Yemoja. In Brazil, they call it Lemeja. Eshu, they call it Ezu. Iyalaka, they call it Akaraje. Shango, they call it Zango. That's what you know. There were Yorubas that have been moved from this compound down to Brazil, and they still practice the same culture. And Barracoon is a Spanish word. It means dungeon, storehouse, or slave cell where slaves are being kept. In this compound, we have a total number of 40 rooms. Okay. During slave era, 40 slaves were being kept in each room. Okay. 40 times 40, 1,600 slaves were being moved in and out of this compound every 3 to 4 months. And this compound belongs to Seriki Williams Abbas. This is the man in the cenotaph. His birth name was Ifare Milekun Ifagbemi. How come the name changed to be Seriki Williams Abbas? This young man was captured at the age of 6 in a town called Jogarile in Ogun State during the Egbas and Dahomey War. He was captured by a slave trader called Abbas. Abbas was a black man, an Islamic scholar who lived in Dahomey. Abbas took this young man to Dahomey and made him a domestic slave. We have two categories of slave, the field slave and the domestic. The field slave work on the farm, the domestic work, yes, field. Okay, field. Okay, yes, the field slave work on the farm, the domestic work in the master house. Abbas used him as a domestic slave. Later, they sold him to a white man called Williams. Williams took Ifare Mlekun to Brazil and gave him education. Through Williams, Ifare Mlekun speak English, Dutch, Spanish, and Portuguese. And while working for Williams, whenever Williams is going out for his business, he takes this young man along with him, consciously showing him his business. One day, Williams called him, "Young man, come, let me set you free on one condition. You work for me." And Ifare Mlekun grabbed the offer as the only opportunity he has to be a free person. When Ifare Mlekun left Brazil, he first settled at Lagos Island, then they called it Lagos Colony. He came to resettle in Badagry in this compound in the year 1840, when the second master, Williams, built this compound in the year 1840. Year 1895, Ifare Mlekun was to ban Seriki Musulumi of Badagry. They made him the paramount ruler in Badagry. He ruled Badagry for 24 years. I will tell you much about him when we enter the museum. Let's see this other side. Okay. In the olden days in Africa, we have our own currency that we spend, our own money. If you have 100 naira notes, if anybody have 100 naira notes, I will show you some of this money I want to mention on that 100 naira note. Yes, thank you. At the back of this 100 naira notes, we have what we call Manila. This two covering is called Manila, used by the Portuguese. This is Yala salt. It's like a precious stone, a white stone. And these are cowrie shells. This is what? Manila, Yala salt, cowrie shells, and tobacco that is for cigarette these days was used as currency then. Thank you. When the European came, they did say all these things I mentioned as money. So they bring in the idea of trade by barter. When they bring in the idea of trade by barter, if European give our forefather one ceramic bowl in exchange of 10 human beings as slaves. Okay. One of these ceramic bowl. We call it breakable plate. 10 slave. We still have 5 plates. I will show you when we enter the museum. A then gone. Yoruba call it Ibon Shakabula. Was used in exchange of 40 human beings as slave. The mirror doesn't have specific number. The highest bidder get the price. We call it bargain power. The big cannon gun, which is olden days bomb, was used in exchange of 100 slaves. The short one, 40 slaves. The bottle of gin was used in exchange of 10 human beings as slaves. They are not after the liquor in the bottle, but the design on the bottle. I'll show you a surviving bottle 1873 from Vienna, Austria. One umbrella was used in exchange of 40 human beings as slaves. The question is, we Africans or black man, what do we do with the dengon and the cannons? We use it to fight ourselves to get more slaves to sell to the whites. We sold ourselves into slavery. And these two doors have been here since 1840 when this compound was established. It's part of our monument. People all over the world come to see. Yes, since 1840. 1840.
Yes. So out of 40 rooms, 38 of the rooms are currently occupied by. So this compound used to be slave cell where they keep the slaves while waiting for the arrival of the slave ship. The slave ship will spend up to 3 to 4 months on the sea before getting to this place. So they'll keep the slaves in this compound for 3 to 4 months. That's why I said they moved 1,600 slaves into this compound and out of this compound every 3 to 4 months. And while taking them out, there was a road here before. So they'll cross them through this lagoon to the other side, and they will walk on that island. It is called Berefu Island before they take them to the point of no return. And while going by the right, we'll see the Spirit Attenuation Well. If you wish to see the point of no return, we'll go. Let's everywhere. go. We wish to. Hi guys, so we're going to the first story building, 2-story building, right? Yes, that's 1-story building. 1-story building in Nigeria. First story building. When was it built? It was built in 1845. Okay, let's go inside and see. This is first story building in Nigeria, built in 1845. This is fun. That's how we're gonna do it. So, you're welcome to the 4-story building in Nigeria. If you look at this compound, then we have total number of 10 buildings in this compound. Then other 9 buildings have collapsed, except this story building that is still standing. When we enter inside this building, I will show you where those buildings were standing. Okay, if you look at this board, this signboard, they wrote boarding house. There's another one over there, schoolmaster house. There's another one there, the church, and there's one here, the kitchen. So this place that you see, these signs, buildings were standing there before, but they've collapsed. We just put these signs to indicate that the building was standing there before. Let's go inside the building. Good evening. First story building. Yes, ma'am. So, you're welcome to the 4-story building in Nigeria. 4-story building built by Reverend C.A. Goma the first time. Reverend C.A. Goma first built this building in the year 1843. And this is what this building looks like then. When Reverend C.A. Goma built this building, he built it with planks, only wood. But when Reverend Henry Townsend came in, he rebuilt it with burnt bricks, the way it looks like currently. That was when Reverend Henry Townsend rebuilt this building with burnt bricks, and Reverend C.A. Goma with planks. Here we have some of the things they use in constructing the building. This nail, we all know this nail, right? But do we know these nails? No. No. They use these nails on the soft woods. They use this one on the hard woods. Okay. And in this glass, we have some old hinges they use behind the doors. These are the old hinges of the burnt bricks they use in constructing the building. And here is the same corrugated sheet I showed you and the other one here. And look at the foundation. You see that they use burnt bricks and they set the bricks one by one. In this building, we have total number of 6 rooms. We visit the first room. We'll visit another room. But let me quickly show you. This is the geographical architectural map as it is in 1843. This is the story building. And we have 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. Plus the story building making 10. But these 9 buildings have collapsed, except this one that is still standing. So let's see the next room.
In this room, we have a painting of a tree called Agia tree. Under this tree, Christianity was first proclaimed in Nigeria. When the missionaries came in, where can we preach the gospel to these people? And they discovered that many market women come under this tree to showcase their market. So they decided to preach this gospel under this tree. This tree lasted for 350 years. Ó lè mí àti ẹ ti wò tán yìí torí pé ọ̀rọ̀ ló máa ń kòmòkòmòrò wá. Yorùbá sì ní ẹ̀là lọ̀rọ̀ tá a bá là kò kì í yé ni. Kí ni ọ́? Níbo gan ni o ti wá? My identity, mo ti jẹ́ kí wọ́n gan mọ̀ sí wípé tí wọ́n ń pè ní àdìtẹ̀ ni pé níbi tá a ti bí ọ. Ohun tó jẹ́ nígbà tí àwọn èèbó yìí dé, wọ́n bá wa pẹ̀lú àdìtì wa ni pé a ti ń ṣọlá, a ti ń sọlà. Wọ́n sì bá àwọn tí a mọ̀ sí ohun ìṣẹ̀báyé lọ́wọ́ àwọn bàbá wa. Wọ́n ò fi ṣèkà, wọ́n lò ní, a sì ní àwọn ọba tí wọ́n gbójú tí wọ́n gbóyà. Ìkan lára àwọn ọba ọ̀hún, ó náà mo ti sọ fún ọ. Wọ́n náà tún bàbá wa, Aláàfin ti ilẹ̀ Ọ̀yọ́ tó papòdà. Wo bí wọ́n ṣe sọ pé àwọn òyìnbó yìí nígbà tí wọ́n dé, tí wọ́n bá wa nínú ọlá àti nínú ọlà, inú wọn bàjẹ́, ọkàn wọn pòrúru, wọn àmọ́ tí wọ́n lè ṣe mọ́. Wọ́n sì pinnu wípé àwọn ò ní jẹ́ kí orílẹ̀-èdè yìí, àwọn ò ní jẹ́ kí àwọn ènìyàn wọ̀nyí, àwọn ò ní jẹ́ kí wọ́n gbérí. Lára àwọn ọba tó ń bá wọn lágídí ńgbà náà, ó ní ọba Ọ̀fọ̀yọ́ gbà náà tí wọ́n ní kó lọ, tí wọ́n ní pé ó wá lọ sí Benin, tí wọ́n lọ pa síbẹ̀ bí tàn ṣe sọ. Ẹ wò ó, àwọn bàbá wa ní agbára lọ́wọ́, wọn ò jẹ́ kí àwọn alákí wọn kó wọn lẹ́rù. Bó tilẹ̀ pé nígbà tí àwọn wọ̀nyí lọ tán, tí àwọn òyìnbó yìí rí wọn pé wọ́n capture wọn, tí ìmọ̀ wọn sì jọ, tí ìpinnu wọn wípé àwọn ò ní fẹ́ kí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá táwọn fẹ́ kó gbérí, gbogbo ohun tí wọ́n gbà ní ìpinnu pátápátá olùpadà wá sí ìmúṣẹ, tí wọ́n sì gbà rí pé àwọn bá tó jẹ́ ohun ìní tí àwọn èèyàn wa tí wọ́n fi ń ṣagbára, tí wọ́n sì bàjẹ́. Kí wá ló wá dé tí èmi àti onímọ̀ wípé ibi tá a ti bí wa rèé, ibi tá a ti ṣẹ̀ wá rèé, ibi tí wọ́n ti bí wa rèé, ibi tí wọ́n ń pè ní àdẹ́tìtì èmi àti ẹni mo ti yọ fún ọ lónìí. Àmọ́ lónìí, orúkọ lórúkọ là ń jẹ́. Lónìí, aṣọ aláṣọ là ń wọ̀. Lónìí, àṣà aláṣà gangan làwa ń kọ́ láṣà. A gbé àṣà tiwa tì, a pa àṣà tiwa tì, a pa ìṣe tiwa tì. Bẹ́ẹ̀ àwọn kan tí wọ́n sì ń bẹ ń ta, àwọn tí wọ́n kó wa lẹ́rù yìí, wọ́n wá rí àṣà jẹ́bi tó yẹ pé àṣà wa ni wọ́n tún wá ń lò láti fi against wa. Tí àwọn British ò bá lo ohun tí a mọ̀ sí tí wọ́n kó kúrò lọ́wọ́ wa, wọ́n ṣe ń kó àwọn èrè wa. Nígbà tí ìwọ tí o gbọ́n tó o gbọ́n báyìí, àwọn British ń kó èrè wa, wọ́n kó lọ sí museum tiwọn. Wọ́n dẹ̀ ń sọ fún wọn wípé síríkù ni, kí làwọn lọ fi ń ṣe lọ́dọ̀ tiwọn. Ẹ jẹ́ ká ronú o. Ẹ jẹ́ ká ronú. Mo kàn ro gbogbo tó ń ṣẹlẹ̀ pé akílódé tá a sì ń ba àwọn ẹlẹ́sìn, tá a sì ń bára wa jà lórí tí ò tó nǹkan. Àwọn kan búra, a ní ká má dànrú ẹ̀wò mọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n tó bá jẹ́ Kírísítì tó bá fẹ́ búra, wọ́n náà lọ gbé bẹ́ẹ̀ kó fi búra. Wọ́n tó bá jẹ́ Mùsùlùmí, lọ gbé Kùránì kó fi búra. Ohun tó kálukú bá nígbàgbọ́ nínú ẹ̀, Yorùbá tá à ń jà fún yìí, ẹ má jẹ́ ká mú ọ̀tá dání. Ẹ̀sìn ò gbọ́dọ̀ fàjà. Ẹ jẹ́ ká wò pé ẹ̀sìn kan rèé, ẹ lọ wádìí àwọn ẹ̀sìn wọ̀nyí wò. Báwo ni wọ́n ṣe dé, níbo ni wọ́n ti bẹ̀rẹ̀? Ọ̀nà wo ni wọ́n gbà? Àwọn tí wọ́n fún wa lẹ́sìn ọ̀hún, wọn ò ṣe, wọn ò sì tẹ̀lé. Ó sì jẹ́ pé gbogbo ohun tí wọ́n kó, gbogbo àwọn èrè wa tí wọ́n kó lónìí, òní wọ́n kọ́ lọ kó sí museum wọn l'Amẹ́ríkà. Wọ́n á ní kẹ́ lọ sí museum kan ní l'Amẹ́ríkà, wọ́n á ní ẹ bá gbogbo tó jọmọ́ ìṣẹ̀bálẹ̀ ilẹ̀ Yorùbá ń bẹ̀. Bẹ́ẹ̀ ló a sì ń rí àwòrán ẹ̀ wò, wọ́n sì tún fi hàn wá pé ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti jí àwọn nǹkan wọ̀nyí kó. Torí àwọn ò ní ohun tó jọmọ́ bẹ́ẹ̀. Wọ́n kó nǹkan yìí kó lọ́dọ̀ wa, wọ́n lọ kó sọ́dọ̀ tiwọn. Ṣé kò wúlò fáwa ni? Sáwọn ò mọ̀ wúlò ẹ̀ ni. Ẹ̀yin ẹ̀ wò ń sìn, àwọn kan bẹ̀rẹ̀ sí ní gbogbo tí wọ́n ti jí, wọ́n ní kí wọ́n dá padà nígbà tí Queen Elizabeth tó ti papòdà. Gbogbo tí wọ́n máa yìí jẹ́ àti góòdù tó jí pápátá, wọ́n ní kó dá padà. Arábìnrin ò sì lè dá padà torí tí wọ́n ti ń lò fọ́jọ́ tó ti pẹ́ ni. Kí wá lówádé tí ìwọ ò ní dára ẹ mọ̀? Kọ́kọ́ dára ẹ mọ̀ náà pé èèyàn báyìí ni ọ́. Orúkọ tó ń jẹ́ Abdulgafar sí Abdulrasaq, ó ń ya orúkọ jẹ ni.
ó ń yá orúkọ jẹ́ nínú ẹ̀sìn ni kì í ṣe identity ẹ nìyẹn ohun tá a fi mọ̀ ọ́ tá a fi mọ̀ pé èèyàn báyìí ní òun náà ní kó dárúkọ pé èmi gẹ́gẹ́ lọ́lá Kẹ́mi Ọlásùnkànmí Ọláwálé a lè mọ̀ wípé ìran báyìí ló ti wà ní ayé àtijọ́ àwọn kan àti pé tí wọ́n bá dárúkọ wọn ẹ sọ pé Ọ̀yọ́ lẹni yìí ti wá Ìbàdàn lẹni yìí ti wá bó dẹ̀ ṣe rí láwọn Amẹ́ríkà nìyẹn mo gbọ́ kí sẹ̀kẹ́ tí máa kan sọ bóyá màá tún wá tún plate ń bá rí ó ní tí o bá wà ní Amẹ́ríkà wàá lè identify ìlú tó bá ti wá ó ní torí wípé ìwọ tó bá wà ní Canada ó ní wọ́n yàtọ̀ sí àwọn ìlú kan mi ò fẹ́ pa ẹlẹ́dẹ̀ẹ́pẹ̀ẹ́dẹ́ arákùnrin yìí ó analyse ọ̀rọ̀ yìí ó sì yé mi yéké ó wọnú ọpọlọ mi torí pé mo jẹ́ ẹni tó máa ń wá ìmọ̀ tí mi gan sì máa ń wá ìmọ̀ dáadáa tí bá rí bóyá sọ pé kò sí identity oníkálukú wa gbọ́dọ̀ gbàgbé ohun tí wọn yóò fi dá èmi àti ẹ mọ̀ òun náà ní identity èmi àti ẹ ohun tí wọn yóò fi mọ̀ wá òun náà ní identity èmi àti ẹ ó ní identity yìí ó ní òun ló ṣe pàtàkì jù tí wọ́n fi ń mọ ẹ̀dá kódà láàrin àwọn aláwọ̀ fún wọ́n ní tí wọ́n fi ń dára wọ́n mọ̀ tí kò dẹ̀ sí ẹnikẹ́ni tó lè gbà kó lọ́wọ́ wọn àmọ́ ní tí èmi àti ẹ fi lè dára wa mọ̀ wọ́n mọ̀ ti gbà kó lọ́wọ́ wa wọ́n ti sọ wá sí kólóbo ṣùgbọ́n lágbára Elédùmarè lágbára ọba tó dá ẹ̀dá a máa sọ báyìí yóò sì jọ ìwà nígbà tó bá yẹ pé ohun tó yẹ ká ṣe láàmà tá a bá sì ti mọ ohun tó yẹ ká ṣe kò yẹ kí ẹrù tún bà wá mọ́ kò yẹ ká lè yí òun padà mọ́ kò yẹ kí ìyẹ̀wò ṣe méjì mọ́ ó yẹ ká dúró sísìn wípé àwa yìí náà ni kò sí ẹnikẹ́ni tó lè di pé kí ni o kó má ṣe ṣe fún wa arákùnrin yìí ó ṣàlàyé ilẹ̀kùn ó ní wípé oníkálukú ló ní tí wọ́n fi ń dá wọn mọ̀ gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wọn àwọn ìlú kan wà tó o bá sọ̀rọ̀ ńbẹ̀ tó o bá níwọ báyìí wọ́n ti mọ ibi tó o ti wá tó o bá sọ̀rọ̀ ńbẹ̀ tó o bá sọ wípé èèyàn báyìí ni ọ́ wọ́n ti mọ ibi tó o ti jáde tó o bá sọ̀rọ̀ ńbẹ̀ tó o bá sọ wípé ìran báyìí ni ọ́ wọ́n ti mọ ibi tó o ti jáde mo ń dọ́gbọ́n wá ọ̀rọ̀ ọ̀hún láti lè lu ọ̀rọ̀ ọ̀hún fún wa bẹ́ẹ̀ bàbá wa Adédìbú náà sọ tiwọn bàbá Adédìbú wọ́n sọ tiwọn bóyá tiwọn ni màá wá play lọ́la kẹgbọ́n tí bàbá òun sọ wípé àṣà ẹni làṣà ẹni kò sí tí a lè fi àṣà wa wé ìwọ tó kọ àṣà ẹ sílẹ̀ tó gbé àṣà lásà lẹ́rù ga ìwọ tó kọ àṣà ẹ sílẹ̀ tó mú àṣà lásà tó gbé lárugẹ ó dàbí ọmọ tó sàpò tọmọ tó sọ lẹ́nu ní ẹ̀ ó sọ àpò ìyàkọ́ni torí bẹ́ẹ̀ tó bá pẹ́ tó yá wàá lè ronú wò wípé àṣà tó gbé dání yìí kì í ṣe àṣà tiẹ̀ àṣà lásà ni ohun tó gbé dání yìí kì í ṣe wọ gangan ló ní nǹkan oní nǹkan ni ohun tó jẹ́jẹ́ gangan òun náà ni àṣà tá a bí ọmọ ibi tá a ti bí ọ ilé tó ti jáde ibẹ̀ gangan ni wọ́n ti bí ìwọ ibẹ̀ ló yẹ kó mọ̀ wípé ibi tá a ti bí ọ ní ibẹ̀ sì ni orírun ẹ ibẹ̀ láwọn ti mọ̀ pé identity ti èmi àti ẹ òun lélẹ̀ yìí sórí àwọn ìbò tó ń wò yìí tí wọ́n gbá tó dá lọ́wọ́ wa yìí wọ́n mọ̀ọ́mọ̀ gbà kó lọ́wọ́ wa ní tó náà mọ̀ wípé ohun tá a lè fi ṣe agbára tí ó mú wa wà ní ìṣọ̀kan ohun tí a lè lò tí ó mú wa wà ní ìrẹ́pọ̀ òun ni wọ́n ti gbà kó lọ́wọ́ wa yẹn ìwọ wá gbọ́ fídíò yìí wá gbọ́ bí ẹni yìí gbọ́ bó ṣe ń sọ tó bá ṣe ṣe mo fẹ́ play direct kí gbogbo akájà máa gbọ́. ẹ̀sìn ohun tó bá wọ́n kálukú náà ni ó sì ní máa ń sọ̀rọ̀ fún ẹ wọ̀nyí dẹ́ gbọ́rọ̀ títí inú sáré kan náà kọ́ lásùn ìgbà tí ń dẹ́ ń bọ̀ wálé ayé èmi nìkan àti bí mi mo wà nínú ìyá mi ó ti yẹ so èmi àtẹnìkan kájọ wà ń bẹ̀ so tí n bá dẹ̀ kú náà èmi nìkan náà ní dasunu sáré ó sì mi àti èèyàn sórí jíkì sọ kankan fún ẹ lẹ́nìí sórí ní Europe tá a wà yìí gbogbo Europe pátápátá wọn ọjọ́ orúkọ kan náà orúkọ tí wọ́n ń jẹ́ ní Germany ń bíbà yìí ó yàtọ̀ sórúkọ tí wọ́n ń jẹ́ ní France o orúkọ tí wọ́n ń jẹ́ ní France ó yàtọ̀ sórúkọ tí wọ́n ń jẹ́ ní Italo orúkọ tí wọ́n ń jẹ́ ní Italo ó yàtọ̀ sí orúkọ tí wọ́n ń jẹ́ ní Croatia orúkọ tí wọ́n ń jẹ́ ní Croatia ó yàtọ̀ sí èyí tí wọ́n ń jẹ́ ní Austria èyí tí wọ́n ń jẹ́ ní Austria ó yàtọ̀ sí èyí tí wọ́n ń jẹ́ ní Ukraine ó yàtọ̀ sí èyí tí wọ́n ń jẹ́ ní Slovakia Europe kankan náà ní gbogbo wọn orúkọ yẹn ó dàbí identity ni orúkọ tí wọ́n fi ń dára wọn mọ̀ nìyẹn ọmọ àwọn òkè kọlà
wọn ń kọlà bẹ́ẹ̀ orúkọ ní àwọn máa fi ń dára wọn mọ̀ tí n bá kúrò ní Germany nísìn tí n bá lọ sí Germany tí n bá lọ sí Portugal tí n bá lọ fún wọn pé Marcus ni mí wọ́n máa sọ fún àbí kí n sọ pé Mario ni mí àbí kí n sọ fún wọn pé Anna wọ́n á jí kó yé mi pé Germany ni mo ti ń bọ̀ wá ọmọ Germany ni mí. ṣe gbọ́ báyìí àwọn ní tó ń jẹ́ àdẹ́tìtì tiwọn ẹ̀wọ̀n tẹ́ni yìí sọ ó ní tí òun bá kúrò níbi tó ń wà yìí tó ń bá lọ sí bóyá bí ìlú kan ó ní tó bá sọ wípé Marcus lòun ó ní wọ́n mọ̀ pé àti Germany lòun ti wá àwọn ọmọ káàárọ̀ oòjíire a mọ̀ ti sọrí. orúkọ làwọn fi ń dára wọn mọ̀ bẹ́ẹ̀ ní Áfíríkà tí wọ́n ń bẹ̀ yẹn a ti sọ àdẹ́tọ̀ sẹ́yìn tí wọ́n ń jẹ́ ní Ukraine èyí tí wọ́n ń jẹ́ ní Ukraine ó yàtọ̀ sí èyí tí wọ́n ń jẹ́ ní Slovakia Europe kankan náà ní gbogbo wọn. bẹ́ẹ̀ni orúkọ yẹn ó dàbí identity ni orúkọ tí wọ́n fi ń dára wọn mọ̀ nìyẹn ọmọ àwọn kì í kọlà wọn ń kọlà bẹ́ẹ̀ orúkọ ní àwọn máa fi ń dára wọn mọ̀ tí bá kúrò ní Germany nísìn tí bá lọ sí Germany tí bá lọ sí Portugal tí bá lọ fún wọn pé Marcus ni mí wọ́n máa sọ fún àbí kí n sọ pé Mario ni mí àbí kí n sọ fún wọn pé Anna wọ́n á jí kó yé mi pé Germany ni mo ti ń bọ̀ wá ọmọ Germany ni mí. orúkọ làwọn fi ń dára wọn mọ̀ bẹ́ẹ̀ ní Áfíríkà tí wọ́n ń bẹ̀ yẹn a ti sọ identity wa nù àwa ló ń jẹ́ identity Saudi Arabia àlọ́ ń lo identity Israel pẹ̀lú ti rí Muhammadu Gafar Haruna Suleiman àjẹ orúkọ àwọn bàbá títí wa mọ́ alẹ́ bọ ni àwa ń sọ èdè Yorùbá èdè Yorùbá dẹ̀kúrẹ́ náà fi sọ ẹ bọ́ lédè Yorùbá náà ẹ̀kọ́ yẹn ká máa sọ mọ́ bẹ́ẹ̀ ni gbogbo ohun táwọn bàbá tí wá jìyà rẹ̀ kalẹ̀ fún wa ẹ bọ́ ni. bẹ́ẹ̀ ni ìwọ tó wá tún wá ń sọ Yorùbá òun léni ẹ bọ́ ní ó yẹ kó o pa Yorùbá òun tì torí pé tá a bá sọ pé Oòduà ẹ sọ pé ẹlẹ́bọ ni èdè tó dùn àṣì ń sọ èdè Yorùbá ni ó yẹ kẹ ẹgbẹ́ yìí tẹ pé ayé tẹ sọ pé ẹ ti gbọ́n ẹ ti mọ̀ tán ẹ̀yin tẹ ní ẹ ti gbọ́n ẹ ti mọ̀ tán ó ti yé yín yékéyéké kò yẹ kẹ ẹ bá wa sọ Yorùbá ẹ̀yin tẹ sọra yìí di mùsùlùmí Arab ló yẹ kẹ ẹ máa sọ ẹ̀yin tẹ pé ní kìrìsìtẹ́nì Hindu àbí kí ló yẹ àbí ṣé Hebrew ló yẹ kẹ ẹ máa sọ ni ó yẹ kẹ ẹ pa èdè dá ṣé wọn rántí fún yín lédè ni wọn ò rántí fún yín lédè but wọn lè fún yín lẹ́sìn wọn ò rántí gba èdè yín àmọ́ wọ́n lè gba ẹ̀sìn kò lọ́wọ́ yín ẹ̀sìn tí àwọn babaláwa ń ṣe yìí tó jẹ́ ẹ̀sìn Yorùbá yìí tó jẹ́ ẹ̀sìn ìbílẹ̀ yìí Yorùbá ni wọ́n fi ń dáfá ẹ̀ Yorùbá ni wọ́n ń sọ tán bá fẹ́ pè é wọn ò kí sọ èdè míì ẹ ò lè fi English kẹ́ ẹ fi túfa o ẹ ò lè fi English kẹ́ ẹ fi dáfá o kódà àwọn òyìnbó wọn wá ń kọ́ Yorùbá láti wá dáfá wọn ò lè fi English dá ẹ sì lè fi English rèé kẹ́ ẹ fi kí Ṣàngó báwo lẹ ṣe fẹ́ kí ọ̀nà wo lẹ fẹ́ gbà kí torí ó wù ú ẹ ò lè fi èdè English tàbí èdè Arab kẹ́ ẹ fi kí Ọ̀ṣun báwo lẹ ṣe fẹ́ kí ọ̀nà wo lẹ fẹ́ gbà kí torí ó fi wú èdè Yorùbá yìí náà ni wọ́n fi kí kí ló dé tẹ̀sí kúkú pa èdè Yorùbá yìí tí kẹ́kú sọ pé èdè Yorùbá yìí náà síríkù ni ẹbọ ni ẹjá tẹ̀síwájú. ìsọlọ́wọ́n ọba àwa yọ èdè àwa ń sọ èdè kọ́yẹ́ ká sọ èdè mọ́ gbogbo ẹni tí bá ní sọ èdè Yorùbá lẹ́ni gbogbo ibi tí àwọn Ọ̀rúnmìlà àwọn Bàtálá àwọn Ọ̀ṣun àwọn Ògún àwọn Ṣàngó gbogbo ipò tí wọ́n bá wà ní ọjọ́ ìgbéde àlìkèémà tó bá jẹ́ ọmọ káàárọ̀ òjíire ipò yẹn ló wà torí àwọn ànẹ́bí àwọn ará Saudi Arabia àwọn ó dìnáì rẹ̀ àwọn tí Israel wọ́n dìnáì ẹ̀ tó kò lè gbọ́ èdè wọn tó bá lọ́jọ́ ìgbéde àlìkèémà tó kálukú bá tó sẹ́yìn èdè rẹ̀ sẹ́yìn àwọn kírẹ́tọ̀ wọn lẹ́yìn má ló ń tó sẹ́yìn àwọn ànẹ́bí Muhammad àwọn ògbédè yìí wọ́n kàn kó yín lẹ́rú ni tẹ́ ló ń tó sẹ́yìn àwọn ará Israel wọ́n kó yín lẹ́rú ni ìgbà tó Ọlọ́run bá wá dájọ́ ti tiwọn tẹ́ ẹ̀yin tó bá wá jẹ́ ẹrú fún wọn wọ́n wá fi yín dáná fún wọn inú àwọn tó wá ṣe mistake nínú àwọn ọ̀rẹ́ tiwọn ẹ̀yin lè wá jẹ igi ìkóná fún wọn. religion tó wà ní ayé tó wà ní ilé ayé ta wà yìí is almost 1,000 plus. ó kálukú gbé ìṣẹ̀sí àwọn bàbá rẹ̀ ga àwa wá ń da tiwa nù. wọ́n yẹ káàbí ṣèdè Yorùbá náà kò yẹ ká ṣèdè Yorùbá mọ̀ kò yẹ ká máa gbogbo wọn tó bá ní pé ààrẹ ní kìrìsìtẹ́nì àbí mùsùlùmí kò yẹ kó mọ sọ èdè Yorùbá mọ́ torí tó bá ti ń sọ èdè Yorùbá tó yẹ pé mẹ́ni àwọn Ọ̀rúnmìlà ní ọgbọ́ ẹni tó bá ti ń sọ èdè Yorùbá tí sì gbéra rẹ̀ mùsùlùmí òun ní ọgbọ́ náà ni ó yẹ kó mọ sọ èdè Yorùbá mọ́ kẹ́ mọ sọ èdè Arabic àbí kẹ́ mọ sọ èdè Israel èmi ò bẹ́ẹ̀ni kẹjà kọ́ mọ́ kírun o ìbẹ́ẹ̀ni kẹjà kọ́ mọ́ fìdí para rẹ̀ kọ́ mọ́ lọ forí gbálẹ̀ o bẹ́ẹ̀ ni Haruna Àkànbí ẹ̀sìn tí ì ṣe Ifá eégún gbogbo ẹ̀sìn ìbílẹ̀ pátápátá ni mo ṣe wà yìí
gbogbo ẹ̀sìn ìbílẹ̀ pátápátá gbogbo ẹ̀sìn ìbílẹ̀ tó bá sì tó máa ń ṣe ọdún rẹ̀ kí Ọlọ́run bá fún mi ní okun àtagbára láti support wọn. I'm going to support them. Mi lè mọ support àwọn ará Saudi Arabia àbí ará Israel kì í sàwọn Ọlọ́run rẹ̀ mi sí àkẹ́sì Ọlọ́run ọ̀rẹ́ wọn sí mi tọ́lọ́run bá rẹ́ wọn sí mi àbí máa mọ̀ délé Áfíríkà tọ́lọ́run bá rẹ́ Jésù kí mi lódìlé Áfíríkà lódìlé Yorùbá àwa kóra wa lẹ́rú àwa balẹ̀ ayé ra wa jẹ́ ọ̀rẹ́ rẹ̀ wá sọ fún mi pé Áfíríkà ilẹ̀ Nàìjíríà ọ̀dà sọ fún àyè tó Saudi Arabia àbí sọ fún àyè tó Israel tí báwọn ará Israel ti kówó tí wọ́n wá sí Áfíríkà nìyẹn tí báwọn ará Saudi Arabia ti kówó tí wọ́n wá sí Áfíríkà nìyẹn àbí jò lára Saudi Arabia sọ báwọn bọ̀ wá bọ̀ Ọ̀ṣun Òṣogbo tí wọ́n kówó tí wọ́n wá tí wọ́n wọ pílẹ̀ wá bá wa bẹ́ẹ̀ àwa ilé làwọn kówó tiwa wọ́n ti wà nísìnyí wọ́n ti lọ ọ̀pọ̀ yẹn ti lọ mọ̀ ń rí wọn lórí social media ẹ̀ tó ti kówó Nàìjíríà lọ almost 20 billion ẹ̀ tó ti kó lọ fáwọn ará Saudi Arabia àwọn tó máa kọrin pé Mẹ́kà mọ́ rere àwọn èèyàn ni wọ́n ti ṣe ìlú Mẹ́kà ilẹ̀ wa àwa náà ó lè lọ ọ̀pọ̀ fún yín. ó sì gbọ́ lóòótọ́ kò ní bọ́ ọmọ wa lọ́wọ́ láṣẹ Ọlọ́run ó tójú ọ̀rọ̀ ní nítorí pé níbi tá a bá ti ń sọ̀rọ̀ tá a bá lè yọ kò mú òkun ẹ̀ jáde bẹ́ẹ̀ nípa àbára wa sòótọ́ ọ̀rọ̀ ni ẹ̀sìn ò pé ká má sọ̀rọ̀ lé àmọ́ kí ni ìjà tí ẹ gbé ti àwọn ẹlẹ́sìn àbáláyé yìí àwọn gẹ́gẹ́ ni ká máa dúpẹ́ pé Ọlọ́run ò jẹ́ kí wọ́n ti pa ẹ̀sìn ọ̀hún run torí pé ní tí àwọn aṣáájú tí wọ́n wá kó wa lẹ́rú ní tí wọ́n bá ńlẹ̀ ó kọjá òye wọn ó kọjá ọpọlọ wọn ó kọjá ibi tí wọ́n rò pé àwọn lè bá ó ṣẹ̀rù bà wọ́n wọ́n sì tú wa ká ọba tí kò forí balẹ̀ fún Queen Elizabeth yìí ọba yìí sí adé lórí kò tí ì sí tán táwọn ti yé agbọ́n tí ń ta ni ó ta Queen Elizabeth àtàwọn ẹmẹ̀wà ẹ̀ ó ta wọn sa eré ni ẹ̀yin lọ ka ìtàn bàbá yìí ẹ lọ ka ìtàn ọba yìí ó wà ẹ lọ kà á àtà ẹjẹni tí ó mọ wá ìmọ̀ àtà Amir Obobi òun náà ni king paramount of kinyo tí mo sọ lẹ́ẹ̀kan ẹran mi létí ẹ̀yin tẹ́ bá mi ṣètò torí mo ti sọ bóyá lóòótọ́ lẹ́ ń fọ́lọ̀ mi níbo mo ti pè é mo pè ní ìlú kan kí lórúkọ ìlú ọ̀hún àwọn èèyàn fọ́lọ̀ mi lérè tó yìí ẹ kàn sáà ń ju láìkì ni ẹ jẹ́ kí n tún sọ lẹ́ẹ̀kan sí ìlú Kogi òun náà ni Igele òun ni wọ́n ń pe ọba yìí ọba ìlú Igele ni wọ́n ń pè é ọba yìí ní agbára mo ti sọ ọtẹ ẹ ṣáájú kí n tó bẹ̀rẹ̀ ètò yìí ọba yìí nìkan ni ọba tí kò bá ò fún Queen Elizabeth ẹ wò ó nǹkan bẹ nínú nǹkan Yorùbá ó tún wá tóbi pé wọ́n fẹ́ bà èdè Yorùbá yìí jẹ́ wọ́n ní don't speak Yorùbá is vernacular òpònú ènìyàn ó náà tó pé àwọn ọmọ mi ò gbọ́dọ̀ gbọ́ Yorùbá o that local language àwọn wèrè you are calling your modern language a local language then English kí nìyẹn international language a ní àwọn òpònú kan láwọn ìlú Amẹ́ríkà yẹn tó jẹ́ pé níbi tí wọ́n ponú dé tí ọmọ wọn bá sọ Yorùbá wàhálà ni wọn àti fẹ́ kí ọmọ wọn sọ Yorùbá èdè tó jẹ́ wípé èdè ló tó jẹ́ pé àwọn tí wọn ò kí ṣe elédè wa gan wọn kọ́ bọ́n ṣe sọ ìwọ́n sì sọ lẹ́nu ó sọ àpòyàkọ́ ó sọ ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpòyàkọ́ ni ìwọ́n ti ju lẹ́nu bẹ́yẹn ó ti sọ àpòyàkọ́ tó pé èdè tó yẹ kó o mọ̀ ó ń lò mọ̀ yìí èdè tó yẹ kó o fi kó àwọn ọmọ ẹ ó ń lọ sọ fún wọn wípé kí wọ́n má sọ yìí pé fanakula ni tí wọ́n bá ti sọ ẹ̀rí wípé eléyìí ohun tó ga níye ni torí pé èdè yìí ó náà ní èdè tó dáa jù tó yẹ kí àwọn ọmọ tó bí tó yẹ kí wọ́n máa sọ èdè yìí ó ní èdè tó dáa jù tó jẹ́ pé kò sí ẹnikẹ́ni tó lè gbà kù lọ́wọ́ ẹ ṣùgbọ́n o kọ̀ o sọ tẹ́ bá tún wá ráwọn ẹni tí wọ́n ń sọ ẹ tún máa ní pé wọn ò gbé èbó wọ́n ní àwọn ẹ̀ṣẹ̀ enjoy program títí lọ jìnnà ẹ ṣe pọ̀ ẹ máa ní wọn gbé èbó wọn ò gbọ́ kinní kan nítorí pé kinní àmọ́ lónìí ìwọ lọ ka ìtàn ìran Yorùbá lọ ka ẹ̀yà tí ìran Yorùbá ń ṣe ìwọ gan wá ìmọ̀ débi tí Yorùbá wá ìmọ̀ ṣe gbogbo ohun tí bàbá wa ọba àná Aláàfin Ọ̀yọ́ sọ àwọn white àwọn tí wọ́n wá kó wa lẹ́rù yìí wọ́n dé ilẹ̀ Káàárọ̀ Oòjíire wọ́n bá tí àwọn bàbá yìí tí wọ́n ti ń ṣọlá tí wọ́n ti ń sọlá wọ́n bá wọn níbi tí wọ́n ti ń pàṣẹ tàṣẹ wọ́n sì múlẹ̀ ẹ̀rù bà wọ́n ọjọ́ mú wọn ronú pé kí làwọn lè ṣe àwọn ọmọ yìí ti gbọ́n òun náà nígbà tí Queen Elizabeth
nígbà tó fẹ́ ṣe meeting pẹ̀lú àwọn lọ́balọ́ba yìí ó mọ̀ pé tóun bá ní kóun ṣe nílẹ̀ Yorùbá torí pé ó ṣe kí apá òun ṣẹ́gi ó gbé meeting yìí ó gbé lọ sí Kaduna torí pé wọ́n rí àwọn Haúsá yìí wọ́n rí wọn manipulate ẹ lọ ka ìtàn gbogbo àwọn lọ́balọ́ba pátá ni wọ́n ní kí wọ́n pàdé lẹ́kọ̀ọ́ kí wọ́n pàdé ní Kaduna nítorí pé kí ni ó ti wò pé ọ̀nà kan gbòógì tóun lè gbà tóun ti lè múran Yorùbá nìyẹn ṣùgbọ́n ní gbogbo wọn bó ṣe tẹríba fún tó ọba Àtà Amir Òbòbì ọba yìí nìkan ni ò tẹríba fún ọba Ìgèlè torí pé ìtàn sọ pé ọba yìí níjọ́ tí wọ́n bá ń sọdún Ìgèlè dé wọn ọba yìí yóò lọ sínú igbó gbogbo ó gbọ́dọ̀ pa ẹran tó ní kìmí ó gbọ́dọ̀ pa ẹran bíi kìnìún ó gbọ́dọ̀ pa àwọn ẹran ńlá tí wọ́n lórúkọ tó padà wálé bí ìtàn ṣe sọ nípa ọba yìí ni jagunjagun lọ́ba yìí ti gbójú ogun jagun ọba yìí ló kọ̀ pé tó bá kàrán kóun ó forí balẹ̀ fún Queen Elizabeth òun ó sì para wọn ọba yìí sì ṣe bẹ́ẹ̀ mọ̀ pé àwọn ayé àtijọ́ yìí àwọn a máa sọ̀rọ̀ wọn a sì wí bẹ́ẹ̀ ọ̀rọ̀ wọn a sì ṣẹ bẹ́ẹ̀ àmọ́ àwọn tó ṣe òní afẹ́ ayé lásán ló kù ọba tí ìbọn Fúlàní lásán gan pa kí ló tún kù tí afẹ́ ayé ni wọn ò mójútó ń ṣe wọn afẹ́ ayé ló kù wọn ò mójútó tó ń ṣe wọn ti gbàgbé ìṣẹ̀ṣe ni wọ́n ti gbàgbé wípé àwọn kan ló rú àwọn lánàá àwọn yẹn sì ń bẹ́ẹ̀ tí wọ́n ń sọlá tí wọ́n ń sọlà nítorí yẹ kí wọ́n mójútó rèé wọn ò mójútó ọ̀tọ̀ lóhun tí wọ́n mójútó ọ̀tọ̀ lóhun tí wọ́n mójútó ọ̀tọ̀ lóhun tí wọ́n ń ṣe wọ́n ti jẹ́ kí olóṣèlú wọ́n ti jẹ́ kí wọ́n ráyè wọlé sáàárín wọn wọ́n ti jẹ́ kí àwọn olóṣèlú wọ́n ti jẹ́ kí wọ́n gbàbọ̀dé sáàárín wọn wọ́n ti gbé ní tí wọ́n ń pè ní ọba kúrò lọ́wọ́ wọn wọ́n ti gbé ọba lé wọn lọ́wọ́ àwọn náà sì wà ń bá náà bẹ́ẹ̀ ẹ wò ó ibí yìí àti ṣẹlẹ̀bí ilé náà lè ta tún wí lónìí tó bá tún di ní ọjọ́ míì a tún ní wọn nílẹ̀ tó pọ̀ rẹ̀bẹ̀rẹ̀bẹ̀ tá a máa mú fún wa lẹ́yọ kọ̀ọ̀kan àmọ́ kó ti di pa lónìí ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ èyí tí bàbá wa Pòfẹ́sọ̀ Ọlábánjí èyí tí wọ́n fi léde lẹ́nu ọjọ́ mẹ́ta síbi tá a wà yìí tí wọ́n fi parọ́wọ́ ìkìlọ̀ fún gbogbo wa pé a gbọ́dọ̀ fi ìmọ̀ a gbọ́dọ̀ fi ṣọ̀kan a gbọ́dọ̀ jẹ́ kí ìmọ̀ wa kó ṣọ̀kan torí pé ìkan pawọ́pọ̀ ìkan mọ́lé èrú parapọ̀ wọ́n máa gìyàn àwọn oyin parapọ̀ wọ́n máa fara bàbá yìí sọ̀rọ̀ wọ́n rọ gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin àti lóbìnrin wípé tá a bá tún fọwọ́sowọ́pọ̀ òun náà níbi tá a tètè ń lọ láti tètè lè débẹ̀ wọ́n sì ní àjẹjọwọ́ kò gbẹ́rù dórí àgbájọwọ́ báyìí òun náà ò ní èmi àti ẹ la gbọ́dọ̀ fi sọ̀yà bàbá sọ̀rọ̀ kódà wọ́n tún fi Elédùmarè wọ́n fi bẹ̀ wá wípé gbogbo ọmọ káàárọ̀ oòjíire o ẹ rántí pé ọ̀kan oṣù ni o ẹ sì gbọ́dọ̀ gbéra yín ṣépè torí pé ọmọ ìyá ò kì í jà ọmọ bàbá ló máa ń ba àwọn àgbà rẹ̀ sọ pé níbi kíni o níbi tí ọmọ ìyá méjì bá ti ń jà àlejò a sì máa kó ohun ìní wọn ẹ gbọ́ ohun tí bàbá tí wọ́n ní. Faremi Williams about Barracoon of 40 slaves sale. Let's go inside. You would not see this anywhere. Nobody's going to tell you the truth. Okay. Yeah. This is our curator, so it's going to take us round. And this is the man that helped us to locate here. Gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo ayé mo kí yín pẹ̀lú ìfẹ́ mo sì kí yín pẹ̀lú àdúrà ní ọkàn mi àti lẹ́nu mi gbogbo ìgbìyànjú yín lọ́lọ́run máa bless níbikíbi tẹ́ bá wà o
àwọn ọmọ kéékèèké ṣẹ̀ṣì tọ́jú ọlọ́run àtọ́jú wọn á kó gbogbo yín padà pẹ̀lú ojú àtayọ̀ wá sílẹ̀ oòdùà gbàtà bá ní kọ́ńtì ara wa. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń dìde sí ọ̀rọ̀ Yorùbá self determination. Àwa Yorùbá wà ní danger gan o, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ pé politics pé ká fi politics dá wọn lójú, ká win election, ká níwọ̀n win, ká dàrú mọ́ wọn lọ́wọ́, ká bàbá wa Awólọ́wọ̀ win ní 1959, win ní 1979, win ní 1983, wọ́n ní kò win. Abíọ́lá tún wá win, alàgbà wa Abíọ́lá náà tún wá win ní 1993, wọ́n tún ní kò win. So gbogbo wọn yẹn wọ́n ti wá rí wípé àwọn Yorùbá yìí ò ní ṣe tẹ̀ wọ́n lẹ̀ o, àfi tá a bá kúkú pa wọ́n rẹ́. So àwọn Fúlàní ti ṣe ìpàdé ó pẹ́ tí wọ́n ti ń kó àwọn Fúlàní mìíràn jáde tí ò kì í ṣe ará Nàìjíríà pé ká máa bọ̀ wá bá wọn suppress àwọn indigenous peoples tó wà ní Nàìjíríà, especially the Yorùbá. Ẹ má jẹ́ ká tanra wa jẹ o. Danger tó fèsì Nàìjíríà tó fèsì Yorùbá nílẹ̀ Nàìjíríà ó pọ̀ gan-an ni o. Ká má tanra wa jẹ, ẹ má jẹ́ ká sùn o. Díẹ̀ nìyẹn tí mo fi fẹ́ sọ̀rọ̀ self determination struggle wa. Nígbà tá a bẹ̀rẹ̀ bí kékeré bí díẹ̀ náà ni. Nígbà tí a bẹ̀rẹ̀ sí sọ fún àwọn ọmọdé, ẹ má bẹ̀rù, ẹ sọ̀rọ̀ síta pé ẹ ń fẹ́ country yín. Òfin ìjọba ayé fún yín ní agbára láti sọ, kò sẹ́ni tó lè mú yín, kò sẹ́ni tó lè fìyà jẹ yín. Táwọn ọmọ wa dẹ̀ jáde tán bẹ̀rẹ̀ sí sọ lóòótọ́, tó wá di nǹkan ńlá tí a dé gbogbo àwọn èèyàn wa ní diaspora táwọn náà dìde wọ́n tí gbogbo ayé bẹ̀ wá gbúrò wa. Ṣùgbọ́n Ọlọ́run lágbára ẹ̀, à ń ṣe press conference, à ń ṣe rally kéékèèké tá a lè ṣe, à ń ṣe ìpàdé oríṣiríṣi, à ń ṣe Zoom meeting tí gbogbo èèyàn máa wá láti gbogbo ayé, àti ohun gbogbo wọn yẹn là ń ṣe ń gbà wọn yẹn. But Ọlọ́run ti rẹ́dì nǹkan tó máa sọ nǹkan tá à ń ṣe di ńlá. Ibi tí ńlá yẹn dẹ̀ ti wá ṣẹlẹ̀ ni wípé ọmọ kan tó ń pè ní Sunday tó wá láti ìlú Ìgbòho tí àwọn èèyàn wá ń pè ní Sunday Ìgbòho, ó wá yọjú sí wa. Ọlọ́run ti kọ́ sí lára pé ọmọ yìí ló máa sọ nǹkan tá à ń ṣe di ńlá. Wíwá tó dẹ̀ wá lóòótọ́, àṣẹ Ọlọ́run bẹ́ẹ̀ sí ṣẹlẹ̀ pé wíwá ẹ̀ wá sọ ìjà tá à ń jà náà di ńlá rẹpẹtẹ. Ó wá di pé tá a bá fẹ́ ṣe rálì kì í ṣọ̀rọ̀ 100, 200, 500, 1000, 2000 mọ́. Ó wá jọ̀rọ̀ 1 million, 2 million, 3 million. Ọlọ́run nìkan ló lè ṣe nǹkan tó tó yẹn. Ọlọ́run gbé Sunday wá, ó dẹ̀ wá sọ ìjàgbara wa náà di nǹkan ńlá rẹpẹtẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn nígbà tí wọ́n sọ pé wọ́n mú ní Benin Republic tí èmi àti Professor Adeniran wà ní Benin Republic. Tá a fi decide pé we are going to stay here until we see him released. Ọlọ́run dẹ̀ ṣe ó gba ìlérí wájọ́ yẹn. Sunday ti free. And Sunday ní àwọn ìwà tó máa ń yà mí lẹ́nu. Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán sí Yorùbá ni. Èké ní ìwà ìrẹ̀lẹ̀ tó ní ó ga jù, kò sí ẹni tí Sunday ò ní respect gbogbo èèyàn. Èkejì ó ní ìwà wípé ẹnikẹ́ni tó bá ń ṣe ọ̀rọ̀ ìjàngbara, ó ń sọ ṣèpàdé kan láìpẹ́ yìí. Ó ní gbogbo ẹni tóun bá ti mọ̀ pé ó ní ìfẹ́ sí ọ̀rọ̀ Yorùbá, gbogbo wọn lọ̀rẹ́ tó mọ̀. Òun ò bá èèyàn kankan ṣọ̀tá kankan. Kò sẹ́ni kankan tóun lè sọ pé kì í ṣe èèyàn pé èèyàn ní gbogbo ẹni tó bá ń fẹ́ kí Yorùbá ká ní òmìnira ara wa kúrò nílẹ̀ Nàìjíríà is my friend and I'm close to all of them. Then ó tún wá ní ìwà kan tó ṣòro mọ̀ fún àpọ̀lọpọ̀ nínú wa. Kò sí nǹkan tó wà lọ́wọ́ Sunday tó tóbi tó láti gbé sílẹ̀ fún ìjà yìí o. Èmi bàbá yín mò ń sọ báyìí lẹ́sìn fún yín. Sunday á ta ilé ẹ̀,
ata ilé àti tààtàn kó tó. Èmi bàbá yín mò ń káàkiri, mò ń lọ sọ̀rọ̀ sáwọn èèyàn káàkiri ayé. Mo fẹ́ kó mọ ibi tí mò ń bá dé. Mo fẹ́ kó mọ ibi tí mo bá dé. Gbogbo yín ni mo fẹ́ kẹ́ mọ ibi tí mo bá dé. Àwọn yòókù mọ ibi tí mo bá dé. Mo fẹ́ kó òun náà mọ̀. In fact, mo fẹ́ kó mọ̀ torí pé òun dàbí leader láàrin wa. Mo fẹ́ kó mọ̀ pé ibi báyìí báyìí la bá dé, so that a lè jọ protocol, a lè jọ kó gbogbo ẹ̀jọ́ kó bá yẹ Yorùbá. She never came out to answer me. So gbà tí mo wá gbọ́ audio kan báyìí tó send láàárọ̀ àná níbi tó lọ sọ pé àwọn tí ò láyé, àwọn tí ò yẹ kó láyé, àwọn tó dẹ̀ ń sọ lẹ́ẹ̀mẹ́wàá lẹ́ẹ̀mẹ́dógún lẹ́ọ̀gbọ̀n ọ̀nà nípa àwọn tí ó fọ́ọ̀mọ̀ mi Dúpẹ́ má ṣe bẹ́ẹ̀, kì í ṣe bá nọ̀nà má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bó ṣe dé tá à ń yọ̀ mọ́ ẹ̀yẹn ni kò jẹ́ ká máa yọ̀ mọ́ ẹ̀. Má pín kínní, má jẹ́ kí kínní pín, má jẹ́ kí àwọn èèyàn wa máa sọ pé ìgbà tó dé ló wá pín. Ọlọ́run ò ní ṣorí tiẹ̀ bẹ́ẹ̀ o, orí ẹ̀ ò ní ṣorí tó ń pín àgbò, tó ń tú àgbò. Àgbò ni wá o, àgbò làwa Yorùbá. Millions of people, educated or not educated, strong and weak, rich and poor, wise and foolish. Gbogbo wa, we are united to liberate our Yoruba nation from Nigeria. God has made you a leader among us. Please come out and play this. Dúpẹ́ is just one of my girls, my Yoruba girls. You are very dear to your people. You are very dear to me. Má jẹ́ kí anything kó lè jìnnà sáwọn èèyàn wa. Kò yẹ kí èébú àbí èpè of any Yoruba man kó máa jáde lẹ́nu ẹ̀. You are one of our leaders. Jọ̀ọ́ ọmọ mi, mo bẹ̀ ẹ́ ni o. Tó bá wà nípàdé téèyàn kan bá ń lérí pé àbí tó ń ṣépè àbí tó ń sọ̀rọ̀ tí ò gbákùngbé, ó yẹ kó lè máa sọ mo wà bí I'm one of the leaders of this struggle. Kò yẹ kó máa ṣépè lójú mi, kò yẹ kó máa sọ burúkú lójú mi pa any Yoruba person. Ìkan náà ni why we are one family. That's the way I want you to operate. Mo bẹ̀ ẹ́ o. That's how I want you to operate. Ọlọ́run nìkan ló lè mọye owó tá a ná sí di ọ̀rọ̀ 5 million petition yẹn táwa Yorùbá ná lọ́mọdé lágbà lóko lómi. Àdúpẹ́ àkójọ. Ṣùgbọ́n láti ìgbà yẹn ká dẹ̀ jókòó ká dẹ̀ wá máa sọ̀rọ̀ wa lọ. Ó dẹ̀ wá di wípé mi ò gbúròó Dúpẹ́ o. Mo ránṣẹ́ sí. Mo rán àwọn tó wọ́n máa ní àwọn kan àwọn tó surround bàbá, àwọn wo ló surround bàbá. Mi ò ní secret group kankan. Gbogbo yín náà ni ẹnikẹ́ni tó bá ti step forward tó bá lóun fẹ́ ṣe, that's part of my team. Kò sí secret group kankan tí mo ní àwọn máa sọ̀rọ̀ pé àwọn tó surround bàbá ni ò jẹ́ ẹgbẹ́ máa sọ bẹ́ẹ̀. Tẹ́ bá pàdé ẹni tó ń sọ bẹ́ẹ̀ sọ fún pé kò mọ nǹkan tó ń sọ. Èmi ò ní secret group kankan tí mò ń keep pamọ́ fún yín o. Gbogbo yín lè yàn tèmi pátápátá. This is an open struggle of masses of Yoruba people determined to take their country out of Nigeria. And I'm, as your father, standing solidly behind you. Therefore, I have no secret friend. There is no secret group. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n àwa di pé kí n gbúròó Dúpẹ́ mi. Ẹ bá mi pé Fatai Ogunribido bá mi sọ fún pé mo fẹ́ rí. Ogunribido try kò ṣeé ṣe. Gani Alágbàlá bá mi sọ fún pé mo fẹ́ rí. Gani Alágbàlá náà tún try títí ìgbà tó wá mo wá pé Sunday fúnra rẹ̀. Sunday o, mo fẹ́ kó sọ fún ọ nítìrí pé mo fẹ́ rí. Èdè tí mo ti fi fẹ́ rí ò pọ̀, kì í ṣe nǹkan ẹpẹtẹ kan. Èkíní, ìjà yìí à ń jà, Ọlọ́run bless wa.
mo fẹ́ kó jáde kájọ sọ̀rọ̀ kí ni àwọn nǹkan tó ń ṣe kí ni ọ̀nà tí a fi lè jọ sọ̀rọ̀ bá a ṣe jọ sowọ́pọ̀ tá a sọ̀rọ̀ 5 million petition tó di nǹkan ńlá quickly yẹn. Is there something that you are doing that I need, the rest of us need to contribute to? Mo dúpẹ́ kejì tí mo fi ń pè ní pé èmi bàbá yín mò ń káàkiri mò ń lọ sọ̀rọ̀ sáwọn èèyàn káàkiri ayé. Mo fẹ́ kó mọ ibi tí mo ń bá dé. Mo fẹ́ kó mọ ibi tí mo bá dé.